Voilà, là, gogo, gogo, pas d'affront. Gogo, ni faut le corréo. Maman, wa bola re. Eh, il a pris ma. Agba, ou j'ai la pression, yo. Ah. Oh, Mommy Julie, you are welcome, ma. Kendi. Oh, I don't care about you, Bolewa. Oh, what she came in. Hey, Eshe, I told you program in Lagbara. Oh, yeah, King Wallen, she mom. Oh, and you alone, baby, one is only pay. In a castle, Lagbara. Okay, I'm ready to see a shabby. You're welcome, ma'am. Abdul Wasiu Adesina Alabi. Okay, wow, we're quite ready for your message. I'm on my lore. Honore, we told you, okay, Jesus, you hear me? Oh, my lore, oh. Oh, you are not see me. Eshe. Yes, Daddy Abdul Wasiu. On the lag bar, I'm going. Share a shame in the lag bar. Mo fe ke ba mi share program we ba mi invite awon eyan o di ise ranse ni to ba ti le se fun olorun leni tori pe oni ma je ojo mo ni gbagbe lori platform yi oni ni agbara gan fun gbogbo eyan omo olorun fun gbogbo possibility family online ejo e wa pelu mi leni eyin te wa ni bi se e ti ye fi fun eti e ma gbo be ba le wo mi e ma gbo nu eti yin oh Moti Pastor Michael olukun mi yawe kosa e se baba Adesina Alabi e ma pe fun mi momo bola are awon ni mo loye erin bo momo gbe agba oje wa leni tori pe oro fe ni agbara leni pastor mi fe se nkan kan to ni agbara leni idi e ba mi invite awon alejo e ba mi invite awon omo olorun Oni gangan ni ase kagba program ti ase koja emi lo so be emi ro ki ojo monday ni ase ki ojo monday ese mama ade banke ala o mo ki ti sabi ola na o ese won so yen re dahun ese ma ye leze ra no you are welcome ejo e ba mi invite awon eyan Mo keep in this shape as any crew. You are welcome, my wonderful sister. Both lads, you are welcome. Kindale, Amaka, Mo Kinyo. Olorun Solo, love you, ma. Eshe Omoraya Sadiq, you are welcome, my wonderful sister from USA. Fumilayo Ogutu ati Ayeni, Mo Kiwa. Ta ba ti gbo ni mama itarada oh my wonderful pastor mo re ni ke ma ti de omo ni ni pastor mi ti you are welcome ma mama ejo e ba mi monitor program le ni mo be ke wa pelu mi ni online le ni ti ma fi se tan tori pe mo ni ise kan ti mo fe gbe le yin lowo le ni e ri gbogbo omo ejo redeem mo fe ke wa pelu mi le ni yin to ba jo mo possibility family mo fe ke wa pelu mi le ni multimedia studio uk Sister Abike Abosede Eri awon admin ye won tin se kan la beru la se ti ri won koja Mommy Oluwa Kemi my wonderful mommy Amazing Grace mi o ti ri yin o mommy mommy gbe sola Kola Balogun from Ireland gbogbo yin mo fe lori platform leni eh gbogbo yin mo fe ri leni gbogbo eyin possibility family eyin de je aso fun mi
rimiri e kan ni mama pa so ndi mo re ni ke ma ki de rimiri e de gba ipe yi po oko wa yin agbe oko wa so agbe oko wa so ti ada ojo ojo ko e su gbogun o anu mori ta te se rimi ni ojo mete saye leni oh my wonderful mommy today mami gbe mi sola ama si se bi awe ko mama mi e wa pelu mi leni ejo Adi esi ela wa yin ese si taye tunde ade sina adi esi ore to se mi lodo yi o sore fun mi lodo yi o po tori pe o ku eyin eyan ere yi mi ka mami ese mama mi bola re o sore fun mi na adi esi Amen, my wonderful mommy. And you mama Joel America, mommy gave me son amazing grace. And you must be forward to there. You shall be. Have you seen? Have you seen? Have you seen? Benny. Emma, you know, jealous on a lot of you. You can't go here, Dada. Oh. My wonderful mommy, Brigitte, Fola Wale, you are welcome. City Lope, Ajene Fuja. Oh. Yes. Eh, wo ise po leni, eta joto. Mo fe ka awon eyan tete de mo le se ni suru die. Kabiyesi. Eh. Ese mami. A gbo tan aye ki mama kori yetun oh falake ojo mori yin assistant oluwa ti fe gideon fashion mori yin seun aso mori yin o fun mi adun olalawa o e ba ni invite awon eye tag awon eyan pastor jesu lo ba mo mo kan ti wa pelu mi Oh, eba mi dupe o fun ojo meteta. Esu gbogun mi o ni paro fun yin. Ah, ota ire nbe momo mi bola re. Ota ire wa. Ota ranse Olorun wa. Kabiyesi. Anu ni morigba. Mo fe ka pe 100 ma bu onu oro ma soro sugba gbogbo eyin omo possibility gbogbo eyin e bi possibility family aran mi si ile ni ese mi o ti ri owo awon admin rara o Kabiyesi Oh, ese awon admin ni UK ni America Olorun a ma je oko ati agbara yin ese o mo ti ri yin Mami convert Adesuye e ba mi tag awon eyan eyin possibility family eyin ti ka yin ko le nje possibility temi se nje ya possibility e tag awon eyan ise nbe loni ese momo wa bola re e pe fun wa o program ti mama mura loruko Jesu ayolajo ma fi se mo ki esun bi dada interpreter mi mo ki gbogbo awon morun patapata jake jado agbaye I give to you children of God worldwide la koko mo koko dupe lowo olorun na firstly I thank the Lord God fun anu ati ore ofe ta ri gba for his grace and mercy that you adajo program ojo meteta we chose date and for the 3 olorun de je pe ko se se and God made it possible adupe ada gbogbo ogo pada Glory to God. Ada gbogbo ogo pada fun. Give all glory to God. Bakan na mo dupe lowo gbogbo eyin te ran ise ranse ye lowo. Also, I want to give thanks to all of you that also support the ministry. Ninu gbogbo eyin te ran ise ranse ye lowo pata. Out of all of you that among those of you that supported the ministry. Pastor Mrs. Makinde Moreni Keji. Pastor Mrs. Makinde Moreni Keji. Awon ni won ni ore ofe lati ri mi lekan ri. She has the opportunity to see among us.
awon na lori ofe lati ri mi le kan ri has the opportunity to let you see amomo opolopo yin to ku e ori mi ri most of it I have seen amomo koja ori Facebook ye when are you see and live on e de gba mi gbo and you believe that oni toro oni kobo ade se program ye I thought it is you have to get and olorun olorun de ba wa yori e and God made it a success lei ore ati nu wa fun lara yin pe o ye ton kaluku ni e de se fun mi from the bottom of your heart ah mo lore o she knows it she akoko to je wi pe opolopo awon woli won ti bori social media je even now when a lot of prophets have spread social media akoko to je wi pe opolopo gba awon woli igbo mo so this is the time in which people don't believe the prophet again akoko to je wi pe ti won ti gbagbo wi pe ibi owo na won pari e si so this is the time everybody believes that oh aye to the adeshina e se ma I'm going to end it to money sugbon sibe mo daruko owo ede dide si mi but still she mentioned the money and you help her inu mi dun mo de gbagbo pe gbuwa ti mo wa tun wa pe yen madam mi lo she's happy and she believe that whenever she calls you mo se program yen ni rorun o she did program in comfort to ba di November 26 mo ma se ajodun odun meedogun tolorun gbe ijole mi lowo another thanksgiving will be done that day program ti ma kokko se laye njo mo ti wo se enu ti mo ti wo nu se ranse that's the program that she's going to do only 3 days and press night yi she's that thing the program ti mo se ti mi o je gbese that's the first program she need to do and she never ti mo se ti change se ku kekere she did the program and she just left inu mi dun pe mo mo yin o she's very happy she knew mi o ni gburo banuje si enikankan yin she knew anybody towards olorun to de ma so owo oya yin o ma san fun ni opolopo and the God that replaced you do it in mo mo lore yo dara fun yin o mo du ope gan she's really grateful leni today mo kin to ri pe ma lo nu oro before she goes into anything mo eran mi leti ti ma tun fe pare eyin te wa lo le pe oro ti mo ni mo tun fe so tabi eyin te wa lori ijoko please remind her you know you are seen that you are mo ki gbogbo awon woli olodun ton ma darapo mo mi she really appreciate movement and women about our joy mo de mo riri won ninu aye mi and she really appreciate the effort sugbon woli kan wa ton ma darapo mo mi but there is one I always join her awon eyan bi merin won ti daruko e fun mi four people have mentioned that sugbon mi o ne daruko e leni but mom no mention his name to je pe ti awon e ba ti se tan wa lo wo ruko eni to ba da awa lo adi won awon yo accept it gege bi ore after mom is done the program is going to look for someone very well sabi ko ti e lo pe won lori messenger lati po fe ba won soro give them a voice call messenger to talk to mo wa ri pe opo awon to wa ni UK at America lo ne oni woli ma n pe and just this to those that are abroad abres ni ri ran ku si won and even this tell them vision of death tabi ko mo ri iran to le si won o si very strange vision koda won oko enikan lati block iyawo e pelu mi someone's husband has to block our mom's wife mo wa pe ni elan lori WhatsApp pe ki lo de mi o ri lori pe program mo ki lo sele and I won't call the person I was like you blocked me what happened o wa ni pe ko yo na she said she does not understand o wa bere oko a so pe o lo block o wa ti mo mi she now asked her husband and her mom say me oko eni wi pe anytime to ba ti fe mo wo mommy ma wa jo ni mommy ni ko wa mo wo lori phone to anytime she wants to look at mommy come and look at o wa ni ki lo de na said why ase wo li kan lo pe madam ye oko won lo wa gbe lo wa bere si ni so iran ku ko mo poko lo gbe phone oko osoro o wa bere si ni so iran ku o ro pe yawo lo gbe not knowing that it's another picked up the phone gave a voice call give me voice call and begin to deceive oko madam yen lati block e the woman has to block won to wa lo wo wi pe ta ni mutual friend there and they went to check with the mutual friend won to wa block e mi na wi pe ase mommy ni won fi atodo mommy won ti a ma so nti oda so it's true mom that they are so ana mo wa be mommy ye mo wa be oko won mom has to plead won se wa won sese wa on block pada before they unblock mo ni rara won gbe ko je ki yawo won free kan ma wo mi o let your wife be free with me let her ire gbogbo yin wole ti dara po mo mi that's the problem that you're looking at me mo mo riri won daruko eni yen fun mi person has been doesn't name has been mentioned share platform yi eni keni o le baje this platform cannot be spoiled by anyone tori pe olorun lo ran mi wa because God has sent her gbogbo yin te wa n gbo mi patapata eni kan ti wa ko mi logbon kan someone has learned taught me something ti woli kan ba ti pe o when a new prophet calls you imi de le ni ko ti kokko mo record di e gbe voice sori sori recording imi le just record the voice gbogbo n to ba fe so ye patako record e anything you the person wants to see, just record it ko wa sikan ke le ma se ye te mo tele gbe ye screenshot ba wi soke kan gbon tun and then you just screenshot photo re screenshot is photo ken your wa send the essay mi then send it to our mom a wa gbe yanya sorry re awon kaluku a ma play voice e wa ma mo to e wa ma mo woli ti se then our mom is going to play the voice for you tori woli ye na ma se program o na ma se program lori Facebook because even that same prophet does he has a program on this so e wa mo ru woli ti a wa mo ru woli ti so iran kiran ye we are going to know the person that is giving this emi o beru eyan olorun nikan ni mo beru
I'm just not fear anyone but God. Mo ma so fun awon ni church odo mi ti mo ba dake loni ki se eyan lo pa mi. If she dies today, it's not, she's not from a man. Mo ti lo ri ofe lati duro ni ibo je ni ti o to mi lojo ori ti mo de sise ranse nibe. To stand in, at the burial of funeral of someone that is not up to her age. So ti mo ba wa ku ni isin ki se ku aye mo. And if she dies now, that will Olorun so pe akoko mi so ni. It's time for her. So ti woli kan to ba toba lo mu number en ken lati bi leyin e ti mo so yi to ba pe eniyan ma daruku e yaya. If any prophet tries it again in Tamil, she's going to mention the person's name. Maresha wa duro di akoko ija imi ati e. I want to wait for the person. Mo appreciate gogo eyin woli te wo mi. I'm not appreciate all the prophets in the world. Sugbon mi o ni gba ki e poko dapo ma le ka ma. But she's going to separate the shaft from this. Loruko Jesu o ma dara fun wa. Mi o ni daruku eni yele ni. I'm not going to mention it. Sugbon o kere eyan marun ti pe mi. Well, at least 4-5 people have. To si je woli kan soso yi. And it's the same person. Mo ra file leni. My mom is not saying anything. To ba tun ti pe anybody that calls it and record the voice here, record the voice, te ba ti record there, after recording the voice, and send the sms, send the voice note to am ka jo wa bere, then let's fe mi ati ele leave am mama, mo ki mama Janet Adewale, you are welcome. Am mama Janet Adewale, e ku ku ma pe fun mi loruko Jesu, e de ku mo ra mi sile nilu Eko, and very soon you welcome ati de ati ga gbogbo e mo ma je, and scripture mo fe lo ninu Olorun tori pe se po le ni. She wants to go into the work, so she has a lot to talk about. Oh ye ki lo si onimo, ah onimo ko o ye ki lo so vacation. Mama, mama, so fun abe ni. Oh yeah, ki lo fun eh ki le pe nisin. Vacation. Vacation. I'm off to go on vacation right now. Ah, sugbon emi lo so pe o ti pari ise pada wale. Mama said no, you are done. Eh, ri ofe mo fi mi say, se mi ko gun ko, se mi ko gun ko wo ebo ti fo fun ni. Oh, le so yun. Am I not the one paying your fees? Eh, oh yeah. Eh, wo mo fe lo nu oro Olorun jare. Let's go in the word of God. Ah, ni pe rara. Won't stay, won't. Sherry Bata, one kid, a cow, come in my boy. I want my sick cow. I don't know if you know how to read it. Oh, go, Joe, I didn't know. Go, Romale. A brave on time in a way. Anyone like away, yeah. Oh, go, Joe, that's other reason. A brave on time in a way. Oh, go, Joe, I didn't know. Go, Romale. A brave on time in a mysterious way. Sherry Nizzy. Satan, a bit of me, not so you, but not even all the song. Ah, my Halle, baby. Sherry, anyone like away, never get him, ma. Ogboju ore nu gbo orun mole. Brave on time is mysterious wilderness. Won da ko awon kan nibe. Some people were mentioned there. Kini e pe awon yen na? What are they called? To ba kawe won mo mo tin pe won mo fe ki enikan ba mi type enu eyin te ma ogboju ore ninu gbo orun mole. Awon kan wa ti an fi iwe ye sori. Some people that the book was Oh yeah, e won to ba bo Oluwa ji kemi o le mo. Oluwa ji kemi can't know it. Eyin te ba mo ye e daruko awon kan be te mo. Awon kan te mo je ti an gbe iwe ye ro. Iya mo re ni ke mo ni e da ko mo ni e ba da ko mo mo ni o mo mo ko mo. Yes, I re say ade eh. Oh yeah, daruko awon kan be. Awon kan te mo. Oni mu. Ah, e gbogbo e na ni. Mo ni e da ko te bi so yin ni. E da ko awon kan. Mention the name. E da ko awon kan ninu ni te mo ninu we. God bless you, mama. Kemi Fadokun. God bless you. Eba patewo fun mama ye pa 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 pa. Awon akoni meje ninu gbo orun male. They are called say the brave. E se mami lawali. Iwe ye o da ko awon akoni meje ninu gbo orun male. Mention seven brave people. Ade awon igbe aye awon mejeje ye ade ade ri ka dada. You can read from the book where I seven people. Ninu won lati ri kako te ba gbagbe. My name is name Kako. Ninu won lati ri ekin to lo kokan ti wo mo. Eh o gboju eyin. Kako onikun mekun ese. Imodo ye elegbeji ode ese okunrin aramanda. Oh my God. Awon agba nbe lori platform yi o. Awon akoni meje ninu gbo orun mo le. Seven great people. Leni today. Akori wasu mi lele. This topic of my sermon is Mo fe ki gbogbo ka fara balẹ gbọ dada. I want us to hear it very well. Akori wasu mi ni eleyi. I want us to hear it very well. Awon akoni ye ninu gboro mo lawon ti se ti won. Seven brave people, they did it in the wilderness. Sugbon leni mo fe so nipa ipa awon akoni ninu aye. But now I want to talk about the impact of the brave ones in the world. Ipa awon akoni ninu aye. Impact of the brave ones in the world. Ese akara ogun be ni ese mo ti ipa awon akoni ninu aye ni akori wasu mi leni. Impact of the brave ones in the world. Ti a ba nsoro nipa awon akoni. I'm not talking of the brave ones. Awon akoni pisi meji. You can just nko je ki nko ko ninu aye ni pe mejeji mo fe menuba. Why? Because this why is I put it in order one group that I want to talk about it. Awon akoni ti emi wa. You have brave ones spiritually. Awon akoni
koni ti ara wa. And we have brave spirit. Eni kan pa wa bo su water bi. Yo mo gba omi loni tori mo fe mo emi mi mo o ran mi wa leni. The Holy Spirit has sent among to. Omi re lori water yi, bo su water lori water yi. Awon akoni ti emi wa. They are brave spiritually. Awon akoni ti ara wa. And they are brave people physically. Ti a ba so nipa akoni. When we are talking of brave people. Kili awon eyan pe lakoni lakoko ina. What do you call brave? What do you call brave? Opolopo awon eyan ni won ro wi pe nigba te eyan ba de ipo oni won pe ni akoni. You think we're going to get to a post that where you can be a brave person. Opo ro pe nigba te eyan ba ko moto jo sa ti an lo ni moto mefa oni moto mejo won ro pe ni won pe ni akoni. Some people think when you have a fleet of cars that's when you can call you. Opo ti ro pe nigba te eyan ba lokiki oni won pe ni akoni. Some people think when you are popular or you are famous that's when you can call you brave. Opo awon aran se Olorun a ma minister, we think that it's by the number of congregation in our that's why you have a man rock, but you are jet tani tabi yet to one lack and see what only one shape when you are calling. Maybe it's by amount of jet you have, amount of flying. Or is she rishing come, Mary, Mary, I ye ye, on a long fun way, a lorry of eh? Latin, Nito, Atsian, it's a giving people privilege to have more enough and. An excess of things. Opo wa ma ro pe nigba yi lawon di akoni. So putting when they have all these things when they have when they have become they are. Bi ba ni pe olori orilede nbo ni ipinle temi wa lowo lowo bayi. When you say the president is coming to the state I am. Ori ipinle Oyo yi yo bere si ni daru nitori pa fe gba lejo orilede. The will be better people running this scatter scatter because this be. Eyi le wa ma fi han wa ni ipinle Oyo pe akoni ni olori orilede wa yi. And this can in our state or your state you can make the president. Awon eniyan le ma ro pe akoni ni. You may think he's a brave person. Ti gomina mi to ba wo adugbo mi lawo lawo bayi. Why my governor enters into my street? Opo ma wo wi pe eyan la kan de pe boya akoni ni won. I say the big man is around the. Eje ki so fun ye eyan omo Olorun. Let me tell you children of God. Nibi ti emi lo loni yi. Where I'm going today. Iye o so wi pe akoni ni won. God does not see their brave. E ma gbagbe ipa awon akoni ninu aye. Don't forget the impact of the brave one in the world. Ti a ba wo awon akoni ti won nipa ninu aye. You are looking at the brave that have impact in this world. Boya ninu bibeli tabi ninu aye kan ta wa yi. The Bible on word. Ta ba nsoro nipa akoni. You are talking of brave ones. Baba Awolowo ko de ipo ari orilede ri. Our chief Awolowo never got to never become the president. Sugbon itan aye baba yi iwa aye baba yi o nipa laye kan to wa yi. Come to this world. He's come to this world made and give an impact to this world. Akoni ta le ta le so nipa taye oni baba Awolowo. Represent the word that we can talk about. Nitori wi pe ari ipa re. Because we saw his impact. Bi a ba tun ni pe ka wo. We are to look on another side. Awon kan be na ti an wa nu aye ti won oloruko. There some people that we know they are not famous when they are in this world. Sugbon to je pe iwa aye won o ni ipa rere. They are coming to life add impact on this world. Ti won ba nso itan lati iran de iran oruko won o le ku. When you are talking from generation, when you are talking about issue from generation to generation. Ti a ba wo inu oro Olorun na lo Bibeli nipa temi. When we go to go spiritually in the word of God. A le ri awon akoni ninu Bibeli. You can see brave ones in the Bible. A le ri awon ti aye won to je wipe akoni to nipa ni won. You can see that their life and impact, their bravery had an impact. Ta ba ni pe ka bere ta ba ni pe ka wo igbe aye baba Abraham. We have to look for the beginning of our father Abraham. Baba Abraham ji okan lara awon akoni igbagbo. Abraham can be seen as a person that is brave. Eni ti Olorun so wipe ko jade ti o de mo bi to nlo to de jade. That's one God told to come out and he did without knowing where he's going. Aye baba Abraham aderi ni akosile ko ni baba agbagbo. We can see it in the I can see it that he's the father of faith. Awon eleyi aye won ni ipa gege bi akoni lori ile aye. The life had impact as a brave person in this world. Ti a ba tun tesi waju ninu oro Olorun. But go for the word of God. Se e fe so fun mi nipa obirin pa saga ye. You want to talk about the adulterous woman. Eni ti a pe ni Ahab nigba ti won lo be ile ye wo nipasẹ Joshua. Oh ko Ahab da you ti wo she help the spies when they were. Eni to ja takun takun to si ri pe ohun fun awon omo Israel ni isegun to de gba ile re ati awon obi re la. Someone that worked very very well was invited. Make sure you help Israel. Ti a de ko itan rere fun. I wrote something good about. Ti a ba tun tesi waju ninu rin ajo na. We want to go further in this journey. Bi a ba da ko akoni obirin bi woli ninu Bibeli. We want to talk about the prophet in brief. Ta ba da ko Deborah. If Deborah is not mentioned. Itan obirin o pe ninu Bibeli. The issue of women is not complete. Eni ti okunrin o le lomo.
Someone that will reach a man cannot. Anything you can so for pe oju jale. Someone that will go man to the adult. To see the baby akoni obirin. And she stood like proud. To the shegun ijaye to de gba ogo wale. Conquered the battle and brought up. Nigba ti mo ba wo igbe aye Deborah. When we are looking to the life of Deborah. Eleyi mo ru aye mi soke pe mo gboro je woli ti yo je akoni ti yo si ni ipa fun ran ye. Mom just give our mommy motivations. Ti aba tun so nipa won ti an je akoni ta ye won nipa. We want to talk about brave people that have the life of the pack. Gbọdọ gbagbe iya Jesu. But not forget Mary, the mother. Akọni obirin ni. The brave woman. Eni ti ko ma okunrin ri. Someone that did not have anything. To si loyun. Give birth. To si je irora. And went through pain. Ewo irora ti obirin be o je ki omo to le gba oju ara re jade. Kind of person to go to for child. Omo ye lo to wa di ojo kan to si nwo ti won de pa omo ye loju e. That is the day came and they killed the child in her presence. Maria akọni obirin ni. Mary is ti awon ijo kan se mo bu owo fun that's why some churches there eni to wo omo re ti won pa bayi for a child on the cross akoni aye won nipa she is a brave man awon eyan po be ninu bible ti aye won nipa be eje ka lo sinu iwe iwe hebrew let's go to the book of hebrews eje ka lo si ori kokanla chapter 11 eje ka bere kia kia nitori akoko let's start very soon ebre lati ese keji le ni ogbon let's start from 32 verse 32 nje mo ri nbe ke ba mi ka iwe eberu ori kokan la be ni lati ese 32 ni pa gbagbo ni Joseph rara ese 32 ese 32 le ti bere ye 22 ko mo ni ese bere ebe lati 32 ko le ya mi iwe de Joseph ma wi e ma gbo won ti soro awon kan si waju e so bi dada so bi dada ko le ba gbe fun isin yin ewo ni mi o si tun ma wi si ewo le mi o si tun ma wi si awon ta shalaisi aye ko ni to ku e jo para ko ehn that is such gideoni won so nipa gideoni pe ako ehn ati ti baruku ati samsoni ati jesta ti davidi ati samuel ati ti awon wo e bo si 33 awon eni nipase igbagbo awon eni nipase igbagbo won segun ile oba won segun ile oba won si se ododo ododo ti won gba ile ilere ti won si di kini won ni enu e lojo pe so seyin die oni ti won si pa agbara ina ti won si bo lowo oju ida ti aso di alagbara ninu ailera ti won si di akoni ni ija won le ogun awon ajeji sa nigba ti a ba soro awon eniyan won yin we are talking about these people and soro awon akoni to je pe won waye ti aye won si nipa talking of brave people that came to this world and they live awon woli kan wa won waye aye won nipa we have some prophets that came to this world and live and impact awon eleyi o lowo they are not rich awon eleyi o gun moto they don't have cars sugbon won so oto ni akoko ti won wa saye they spoke the truth ise ranse won wo woju oba won woju joye they have ministry they don't look at the king awon o fe won ti oba fe fun won won fe wo ti president fe fun won what the kings go what the kings are going koro awon loju lati ba president wi lati ba governor wi they don't count it as they don't see it as something me tori wi pe akoni ni won because they are brief awon o setan lati jenje lati jenje ese they are not ready to eat from sin awon o setan lati fi owo mekunu owo ti awon kan sunkun si awon o setan lati so iran ka won fi ko oro sinu ile ara ti won they are not ready to amass the word the wealth of the masses oro lo so pe won je akoni ni ija the word of god said they are well there won je akoni ni ija they are brave o ni won le ogun awon ajeji sa he said they turn to fly there oni awon obirin oni e ma gba 35 oni awon obirin ri oku won gba nipa jinde asida awon elomiran loro won ko lati gba idasile ki won ki o le ri ajinde ti o dara jugba awon elomiran si ri idanwo ti esin ati ti ina ti ina aju ati jube lo titi ti ide ati tinu tubu aso won ni okuta afi ayun re won si meji adan won wo afi da pa won won rin kaakiri ninu awo agutan ati ninu awo ewure won di alaini olupanju eni ti anda loro awon eni ti aye ko ye fun won kiri ninu asale ati lori oke ati ninu oho ati ninu iho abe ile gbogbo awon wonyi ti jerire si nipa igbagbo won ko si ri ile ri na gba nitori olorun ti pese ohun ti o dara ju sile fun won pe ni aisi won ki awa ki a ma se pe egbon ti oro olorun so ni bi yi the word of god has said there awon akoni wonyi these brave people won o wo nkan ti won fe kojo they don't look at what they want to gather awon akoni ti emi soro nipa awon yi I'm talking about awon o le ile 500 million in fisiji yeah about then after the after 500 awon akoni
ni ti emi so yin awon ofi moto se ayo ni compound won ki won to bi mewa ki won to bi ogojo sugbon ako akosile pe akoni ni won ako akosile pe akoni ni won awon ti won oroju iku gbigbona they are not afraid of death awon ti won oroju wi ke ki awon ti won oroju pe ki won ku bi odaran they are not afraid of dying nitori ire christi because of the evangelism awon akoruko won sile won wa di eri gidi ni akoko yi won wa di eri ti aye nso won wa di awon ti a o le gbagbe tan won awon won won jiya nitori Jesu awon won yi won o ni ero repete ni waju awon won yi won o ni aso to po awon won yi won o lori of lati wodo governor awon won yi won o ni ori of lati wodo president awon won yi won o se mami jio won o se daddy jio fun won awon won yi won o pon wole won security o ma tele won ki won to rin sugbon ari akosile bi pe akoni ni won ipa awon akoni lori ile aye impact of the brave one akoni ipa awon na la wa so ti di akoko yi awon won yi won jiya ki christian ko le duro you suffer to that awon won yi won jiya nitori jesu suffer because of christ ti a ba so nipa awon apostle meji la akosile ta ko so fun a wi pe awon apostle mejeji la enikankan wa ta fi po sisin ko se yi ta gbe gege laarin awon apostle meji la ko se eyi ti a se wake up fun ninu won ko se eyi ta le so pe tais la fi le iboji won ko se ta gbo wipo gun ni mo sin sugbon ari pa awon akoni awon apostle meji la ṣe won titi di akoko yi mo nso nipa ipa awon akoni ninu aye awon akoni oni koja laye ka mo ri pa won awon akoni oni koja ka mo ri bi ti esu ti ma doju ko won awon akoni oni koja ka mo ri oju ida isu lara won awon akoni oni koja ki won mo jiya bi igba to le jiya e o le ri awon akoni ki won kuku irorun awon akoni awon akoni akubi igba ti o le ku ni eyin wo Jesu Oluwa wa e wo ruku esi to ku sugbon akoni oga awon akoni patapata eni to jiya kemi ati e mo ba jiya mo eni ta na ko le ba bo lowo ese ipa awon akoni ninu aye iwo na to gbo mi lowo lowo yi nje akoni obirin ni o nje akoni okunrin ni o eyin ko olon te ti e wa pelu mi e lero ni waju to po se akoni ni yin e nguju wo e ngo ni mo sin se akoni ni yin owo pa ninu account yin se akoni ni yin te ba fe ri president laaro iko je inira fun yin sunday service yin àwọn ìyàwó gómìnà wa governor wa president ti ẹ̀ wá fún service yín ìjẹ́ ìyẹ́ sọ wípé akọni ni yín ipa àwọn akọni lórí ilé ayé nígbà tí mo bá ń wọ àṣù lórí àwọn akọni tí ayé wọn nípa láyé obìnrin kan bẹ tí mi ò gbọdọ̀ gbàgbé ẹni tó jẹ́ akọni obìnrin ẹni tó kúkú ìyà ẹni tó jí láàárọ̀ ọjọ́ kan tó sì fi ọkọ àti ọmọ sílẹ̀ nítorí kristi security ò sọ káàkiri wọn ò pè ní mami jí o wọn ò pè ní dadi jí o bẹ́ẹ̀ ni kò dá ìjọsílẹ̀ lórí ilé ayé yìí àmọ́ lórí ilé ayé yìí kò sí ẹnìkan tó gbọ́ nípa orúkọ ẹ̀rí ṣùgbọ́n iṣẹ́ tó ń ṣe lórí ilé ayé ó fi hàn wípé akọni obìnrin ni tí mo bá sọ àwọn akọni gidi tí wọ́n ní ipa nínú ayé tí mi ò bá dákọ̀ beatrice elisha ìtàn àwọn akọni ò pé obìnrin tó kó ọmọ dà sílẹ̀ láàárọ̀ ọjọ́ kan ṣoṣo obìnrin tó dìde lẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ ẹ̀ ní àárọ̀ kùtùkùtù ní àkókò tí mọ́mí jí ò kan àti bàbá jí ò kan tí àwọn ń sùn lẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ wọn lọ́wọ́ ní àkókò tí àwọn ń mutí lọ́wọ́ ní àkókò tí àwọn security tó ń sọ mọ́mí jí ò tó ń sọ dadi jí ò lọ́wọ́ ní àsìkò tẹ́mi gan tí mò ń sọ̀rọ̀ yìí torí mo wo time tí wọ́n pa obìnrin yẹn àkókò yẹn gan ọyẹ́ mú mi tí mo dòjò kán rọ̀ nílùú ìbàdàn tí mò ń yí blanketi mọ́ orí lọ́wọ́ èmi mọ́ mi jí o possibility chapel international
akoko ye gan emi gan yi blanket mo ri lowo lowo akọ ni obirin kan si dide one brief man o fi oko sile left house o fi omo sile left house lo to ni ko ni moto lo she does not lo to ni ko ni ebi lo to ni ko ni ara o si gbe ire christ bi se gbe ni opolopo pa ti won ti so fun wi pe mo wasu kini imo obirin si dide o wasu bi se wasu lo lai mo wi pe won ni padari oko mo lai mo pe won ni padari awon omo mo o de lo ku bi won se pa odaran akọni ni Beatrice Elisha she's a brave woman akọni obirin ni a brave woman akọni igbagbo ni a brave woman iru awon ti o ye ka gbagbe ni ye sugbo se mi la nu leni ye ati gbagbe obirin ye leni ye ati gbagbe e ojo ti won ti se bayi to ton kaluku ti tuka eni kan ko ti e bere mo nipa ti mo nbere nipa ito obirin ye lowo lowo oni won so fun pe last year July lobirin ye oni won pa That was last Nigeria. Money is short. You Facebook. No one carry you on Facebook. Me or you can't say DB, ma. No one use that. Who send a to share? Not your dog, ma. No one did you want? Netori we talakan. Because she's the. Netori we pay ko ni moto. Because she does not have car. Netori we pay ko ni job. Because she does not have it. Netori we pay ko sento, ma. Because no one knows. Netori we pay ko si security in soka akiri. Security after. Netori we pay ko lori of elati suma gomina. Because she does not have. Ko lori of elati suma presidenti. President. Talo. Nipa to podo kan after a year ko sani keni to ran ti e mo o je ibanu je fun mi sugbe je ki so fun yen awon orun da mo won de mo ipa to ni ninu aye ye won mo ipa ti Beatrice to ni ninu aye ye awa le moran ti re mo nitori pe ko dabi mami ji o re nitori pe ko dabi baba ji o re nitori wi pe ko mo soran be mi se soran nitori wi pe ko mo joko ko mo wa so be mi se nwo so ye bi ba gbo he nisin bayi emi o ho ni eru oba mi awon ojo mo gadi mi pe kan ma fi kankan se mo mi sugbon ni ojo ye ko se to ma gadi Beatrice ti won se patan sugbon awon angeli tewo gba akoni obirin se akoni ti awon angeli ma tewo gba ni o lo to lo ku bi odaran sugbon ifokan bale wa fun wi pe nibi to wa lohun ko lu aye bi odaran nitori pe akoni obirin se ti mo ba ku si nipa ti an ba gbe ko si nla fun mi nipa ti an ba si oku mi fun odidi osu kan nitori pe mami ji o ti gbogbo aye mo ni mi nitori pe dadi ji o ti gbogbo aye mo ni mi se mi ni gbegbe aye odaran lorun se mi no je okan bi awon asegun bi obirin yi bi se ma ji okan bi awon asegun eni ta yi o ranti mo apostle paul wi pe eni ta yi o ye sugbon ti orun ti ye nitori wipe o je akoni to nipa laye nitori pe o je akoni to nipa laye se iwo na nipa omo olorun eyin woli janranjanran eyin pastor janranjanran eyin ti awon aye gbegege se orun mo bi akoni to nipa bi eyin ti awon eyan ti won se security fun eyin ta awon bodyguard eyin ti won le ni 100 ẹyin tó jẹ́ pé tá bá wo àkáǹtì yín owó ń bẹ níbẹ̀ ẹyin tó jẹ́ wípé bí a bá fẹ́ ṣe léṣe nígboro nísìnyí gómìnà ọ̀sánlẹ̀ lọ gbà yín lẹ̀ pírẹsidẹ́ntì onípùú yóò nìkan máa fọwọ́ kàn yẹn ǹjẹ́ akọni ẹ̀mí ni yín bí ṣé akọni ẹ̀mí ni yín ọjọ́ yìí kò sí gómìnà tí ó lọ gbọ́ obìnrin yìí ọjọ́ yìí kò sí pírẹsidẹ́ntì tí ó lọ gbà wọ́n sì pa bí ìgbà tí ó bá pẹ̀ràn lásán ṣùgbọ́n jẹ́ kí n sọ kinní kan fún yín ẹ wo ìgbà tí obìnrin yẹn tó ti ń ṣiṣẹ́ yẹ ẹ wo iye ọkàn tí yóò ti jèrè ìdílé gbogbo ìjọ rìdíìmù tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ẹni tí wọ́n pè ní Beatrice Elisha kò kí ń ṣe ẹyin nìkan lẹ́ní gbogbo àwọn ìjọ aṣẹ́gun lónìí ọkọ àtọmọ tó fi sílẹ̀ gbogbo àwọn ìjọ aṣẹ́gun lónìí. Gbogbo ìjọ tó bá ti mọ̀ pé a fi pé ìrìn àjò ọrùn lòún ń rìn. Ẹni ṣọ́dọ̀ àìdúró ìyàwó kí n ti wọ́n. Gbogbo ìjọ tó bá ti mọ̀ wípé àwọn kan wà táyé wọ́n gbọ́dọ̀ nípa dí ọ̀run láyé. Ọkọ àtàwọn ọmọ tí bí.
Beatrice Elisha to fi sile saye lo. The children that she has left in this world. Ke se redeem ni kan lo ni. Not really to redeem. Gbogbo ijo asegun lo ni. Of the rest. Indire emi o kin so mo ijo possibility. That's why I'm not. Emi o kin so mo ijo redeem. I'm not for it. I'm not. Emi o kin se omo ijo kerubu. I'm not for kerubu. Emi o kin se omo ijo celestial. I'm not for the celestial. Mo ji okan lara awon asegun. She's one of the. Indire ti awon eyan ba bi mi pe omo ijo ojowo gan mo belong to. Where is which church are you? Ma le mi o belong si ijo kankan. She doesn't belong to. Mo ji okan lara awon asegun. She's one of the people. To ma nipa laye. Mo le mo ni owo, mo le mo ni aso. Mo le mo ni ipo aye, le mo mo mi. Sugbon mo fe je akoni bi obirin eli, gege bi obirin bi atrishi ye. Because she wants to be like us. Obirin ye eni kankan o mo. That woman no one knows. Sugbon iku odaran to ku oje ki gbogbo aye o mo. Because of the way she died. Oje ki gbogbo aye o mo pe obirin kan ku bi odaran. They know that someone died like that. Won pa bi gba ti an ba pole. She was killed like a thief. Won pa bi gba ti an ba pa sewo. Won pa bi gba ti an ba po ni jibuti. Ni tori ko kede yin re Christi. Ipa awon akoni ninu aye. Ipa awon akoni ninu aye. Ipa awon akoni ninu aye. Eyin te ko mo to opolopo sile loni ye. Eyin iranse Olorun te ni jet. Eyin iranse Olorun ti won se sa ti won se ma fun. Nje ako nje ipa yin yo han nigba te ba ku olaye bi. Nje yo han lodu awon elese. Nje shuti e mo yin gege bi akoni. Esu mo bi Beatrice gege bi akoni. O mo wi pe o dise ehun lowo. O mo wi pe o kolu ijoba ohun. No, she's having effect on you. O mo wi pe o wa ninu awon omo ohun lo sinu imole. Se esu mo ise iranse yen. Se esu da yin mo. Nje esu na le eyin na gege bo se le bi Beatrice. Gbogbo wa lo je wi pe opolopo awon iranse Olorun o la mo sa funku. Ojo ibi Beatrice o le sa. Ko si eni to ma gba. Ko si olowo to le gba. Iku ti Beatrice ku. To ba je wi pe iranse Olorun la kan lo ba kuru ku ye. Gbogbo aye o me. Awon to sise ye won gbo awon ri jade. Sugba wo ti eni nkan kan se pe lawon to sise ye. Adura tawa ni wipe ki eje ti won ta sile. Ko ye aye won pada. Tawa ri wipe won wa lara awon ti ipa ko ni obirin to nipa fun laye. Ko si nkan ta ni se. Now we don't have anything. Pelu wipe ki won ri won. Sugbon to ye wipe daddy ji o mommy ji o kan ni. Won ti wa won jade enikeni o san ko obirin ye ma o podo kenikeni o ti eran ti ma sugbon lo wa ru mi soke oni laibi o ti pari ise iranse lo gbe lo dide gege bi akoni obirin idire mo ki gbogbo eyan omo Olorun te lori ofe lati da si program ojo meta ti mo se mo so ninu wasu lowo lowo bayi gbogbo ojo redeem ejo mo toro permission sir ma Titi lọ́dọ̀ bàbá mi nínú Olúwa lókè pátápátá. Mo ń fi àkókò sọ fún wa ma. Ẹbí àti àwọn ọmọ ọmọ Beatrice kò ń ṣe ìjọ rìdíìmù nìkan lónìí. Àwọn ọmọ tó dà sílẹ̀ kì í ṣe ìjọ rìdíìmù nìkan ló yẹ kó máa tọ́jú wọn. Gbogbo ìjọ Ọlọ́run torí pé ó kú nítorí Kristi. Ẹyin kàǹtẹ́ wà lókè ṣe ti ẹ̀rán ti ìdílé ìmọ̀bí. Ẹyin ìjọ Ọlọ́run kọ̀ọ̀kan kọ́. Akọni obìnrin tó kú nínú ìgbàgbọ́. Tó bá jẹ́ wípé wọ́n máa hádì mọ́ Bíbélì ni. Obìnrin yìí bá wà lára àwọn tá a bá hádì orúkọ rẹ̀ mọ́ Bíbélì. Tí àwọn ìran mi ìbà tún máa dé bá. Ṣùgbọ́n mò ń fi àkókò yìí jẹ́jẹ́. Níwọ̀n gbà tí social media tó bá ṣì wà. Tí mo sì wà lórí pilátífọ́ọ̀mù yìí. Gbogbo ìgbà tó bá ń pé ọdún tí obìnrin yẹn kú. Gbogbo ọmọ gbogbo possibility family. Àmọ̀ràn tí a kọ ni obìnrin. Àmọ̀ràn tí a kọ ni obìnrin. Ẹni tó ṣubú lójú ìjà. Ẹni tó ṣubú nítorí Kristi. Ẹni tó ṣubú nítorí Kristi. Ṣebí torí jìbìtì ni wọ́n ṣe ń ṣubú. Ṣebí torí olè owó ṣebí torí owó tó fẹ́ kò ní wọ́n ṣe ń ṣubú. Ìwọ ọ̀ràn ṣé Ọlọ́run tí wọ́n ń bà lórúkọ jẹ́. Ṣebí torí obìnrin olóbìnrin tó ń bá sùn náà ṣe ń bọ̀ lórúkọ jẹ́. Ìwọ ọ̀ràn ṣé obìnrin tí wọ́n ń bà lórúkọ jẹ́. Ṣebí torí ọkọ ọlọ́kọ tó ń gbé abẹ́nà
se nba wo loruko je another woman's work Beatrice o subu nitori ire Christi o subu nitori ire Christi that because of Christ a o gbo ni epepo ni account la kan no ever having a big account awon bank manager ka akiri gbogbo bank isuka are ari kankan to lo ki won le no go after any bank nitori wi pe ko ni owo repete la account sugba awon orun dam but the heaven knows awon orun dam heaven knows her awon orun dam awon orun dam e mo gbagbe ipa awon akoni ninu aye iwo na le mo je iranse olorun you might not be minister of God kini ipa re idure gbogbo eyan mo jo ride that's why you congregation mama wa pastor Mr. Pastor Mrs. Makide you are mama pastor Mrs. mo gbe ise yi fun lowo lowo giving this work to you ma multimedia studio UK multimedia studio UK mo gbe ise yi fun lowo lowo giving this work to you barrister Mrs. Awo Mombo Adegbite barrister Mrs. Adegbite mom barrister Mrs. Adegbite mo gbe ise yi fun lowo lowo we are giving this work unto you ati omo redeem ti won ba sumo mi dada members of e ba wa bere account number idile mama Beatrice Elisha please help us out for the family account number program ta se pari this program that we just ended ore te da fun mi oku the money is giving to our loruko possibility family online no possibility family a ma fun idile ye ni 50,000 we are going to give the family ti e ba tin get account number ye they are getting their account number mo ma send owo ye sibe our mom is going to send money ma de fi han lori online bye emi ko ni mo fun won lowo sugbon possibility family online possibility family online o fun idile ye ni 50,000 mo wa jeje fun loruko gbogbo possibility family online our mom is making a pledge in the no possibility family we pe a mo ranti idile ye that we going to remember o to lo ba de fun a lori ofe tori tolo ba fa lori ofe everything God has given us a mo se going to do it. O ko ye ka so gbangba. Sugba gbogbo awa ta dawo online lati da. But we have contributed money from them. Idire possibility family online. That's a possibility family online. Nibnu owo te da fun ni mi ibere owo mi o. Owo te da fun program to lo ye. The program money you use. Nigbati mo se program tan. After the program. Mo so fun pe mi o je gbese. I'm not going to there. Owo yin to ku. Your money remain. Nu owo yin to ku ye. Out of it. A ma yo 50,000 fun awon omo mama ye. To ba to di gbodun a tun se nkan fun won to ba wa to akoko when it's time ti a ba ti ni awon asoju kakiri tori wipe lati platform ye because from this platform a ma gbe possibility family foundation dide possibility family foundation a mo in soro awon ta ma je fun mo tin pari wasu mi our mom is ending our program she's going to idire eyin ti e sumo won te je pastor ti won sumo idile ye you that your pastor that you close to the family tori wipe mi o lori ofe leyin bi mo se mo lon lai mo ma won redeem kankan tan sumo mi o sugba mi o mo bi mo se le get account number won doesn't know how to get to them e ba mi get account number ye our mom wants to get ke ni wipe platform kan possibility family online possibility family online won fe fun awon idile ye a fe moriri ise ya won want to use this to appreciate their mom abi awon orun ba le moriri ise ti ya won se heaven can know what their mom awon na mo gege bi asegun also know it as a victorious person e ba mi fi owo a ma fun won lowo lati le moriri you're going to give that to them e o de ne gbagbe pa mama ye I'm going to forget their mom tori wipe mama ya sise iranse ye to fi jade laye o ko lu gbangan esude titi di ojo iku re so gbogbo eyin baba ti elenu ni redeem eyin mama tele no ni redeem mama Makide multimedia studio ever me get account number latodo baba be latodo awon omo mama get the account number e fi ranse si emi you send it to am emi ma send e ma de fi han wi pe mo ti send owo ye but mo be ki account number ye ko ti bi ona meji wa tabi meta ka wari wi pe o to ni nkan ti won fi ranse si wa to ba kan mi lọ́wọ́ kí n tó parí yóò jókòó iná mo ti máa forward ẹ̀ sí ẹ̀sì account number yẹ tí ó bá dé kàn mí lọ́wọ́ kó tó di ọjọ́ Friday ó máa kan ìdílé yẹ lára mo ní ká bá mi wá fọ́tò mọ̀mọ́ yẹ rí jáde admin mi tí wọ́n bá mi ṣe program lọ́wọ́lọ́wọ́ ẹgbẹ́ ìkìlọ̀ yìí gbogbo ènìyàn mi ò tọrọ owó lórúkọ mọ̀mọ́ yẹ fún ẹnikẹ́ni mi ò tọrọ owó lórúkọ rẹ̀ fún ẹnikẹ́ni mi ò tọrọ owó lórúkọ rẹ̀ fún ẹnikẹ́ni nínú owó tá a fi ṣe program kù ohun tí mo ná kù ó la fi bu ọlá fún ìdílé yẹ nígbà tí mo bá tó fẹ́ ṣe nǹkan fún ìdílé yẹ máa sọ fún yín pé mo ti ṣe ni bí ẹnikẹ́ni bá dìde nítorí tí mo sọ yìí tó bá lọ tọrọ owó káàkiri lórúkọ obìnrin yẹ fún tí tó sọ wípé platform kan ni tàbí mama possibility yẹn sọ nǹkan báyìí níjọ́ tí ẹni yẹn bá ṣ
se to ba ri orun aro ojo ye olorun pe mi ko ni je ko ri orun di ale adabi to ba je wi pe mo wa lati fi oruko mama ye kowo jo loku mi o wa lati fi oruko mama ye kowo jo sugbon mo wa lati bu ola fun eni ti akoni to nipa lori ile aye akoni ti o ye ka gbagbe o ni mo wa lati fi bu ola fun mo wa lati fi bu ola fun mo fe ko di mimo fun awon oko ati mama ati awon omo re wi pe akoni ni mama won I want the family to know that they are wife wi pe a o de gbagbe won she's not forgotten wi pe awa segun o gbagbe gbogbo awa ta fi owo iranse I love you that will send this enikan wa ari ara wa you've not seen each other idi e ti mo fi so that's what I'm saying kan nkan ti mo fe se lapo ara mi mo le te gbo tin ka kiri ti ma fi ri you can tell me gba ara owo yin te fi ranse ka kiri si mi part of your money that you o lati ma yo owo ye tati fi se nkan ye a je pe won na tin nipa niye a je pe won na tin nipa niye a wa ma se ran ti akoni ye to ba je pe tan won se ko sinu bibeli ni en to je pe ka ko sinu bibeli sugbon olorun ti so wi pe a gbodo fikun a si gbodo yo ku nbe idi re gbogbo yin te je possibility family eyin to lo fun lebun we lati ko iwe e lo dide e lo ko we loruko mama ye e je ko wa ni awon library mo ni gbagbe akọ ni obirin to ku fun to ku nitori Christi eni ti a gbodo gbagbe ni e jo eyin redeem se ba wa ni online pelu mi e ba mi se ise ye ta wa to de ni account number ye lowo tele e se jade fun mi a de ma fi ranse gbogbo omo leyin Christi pata everybody all Christians lo ni idile Beatrice Elisha as to part to take in the family ki se redeem ni kan no only mo dupe lowo olorun fun ijo redeem thank God the life of you ijo to je pe won ki wo yan ran ni you don't look at you to ba je woli even if you are a prophet to ba je woli be a prophet to gun aye ba ko tin se and when your life in to fi mo pogun aye re nse you go to know that to ba tin ri omo redeem ti wa ngbadu alodo re you say you didn't come to pray for me ogun aye re tin se nu your life is getting better tori redeem o ni wa do re because they will not come to you ki won ma na wo siyan bi an ba nlo and they will not be bi mo se wa tin redeem ba to ba yoju si mi te ba le kan be mi sale mama ti mo ni bo ti mo ti mo so pe lati bo ti ma wa ra moto ta ti mo ni pole sticker redeem si la okan mi ti ba le pe o se nti da am all we laughing that because that was o si ru tin redeem ko si ru ogun to le ma ja to ko gbe wa do re there's no way what happened to redeem member ko ni ma lo ko mo bo lowo no the person can't live without giving mo ti wa wadi won ni eko ti won fi ko won ni mo mo pe redeem ogun ran mo mo sugbon mama ye sise koja redeem because she has mama has worked ise to shake ise ise ijo eyo kan no only work for the young church o sise fun Christi she has done it for Christ o sise fun awon asegun she has done it for the ai mo ye okan lo to jere nigba to to ta ejeye sile she a lot of people were saved tori po di mimo wi pe because it was known that asen to birin so awon kan gbagbo wi pe lo so ni so what do you mind saying so bi e ba ti ba mi get here when you have to get this ejo eyin mama ti mo pe ye e fi ranse si mi a de ma se loruko platform ye platform lo fun awon omo ye wi pe ki won fi ra nkan to ba wu won amo riri ise ranse pe akoni ni mama won loruko jesu yo si dara fun wa iye koja lo be a ma gbadura bi iseju marun si a de ma kuro laipe mo ma pe omokunrin kan segbe mi bi bayi omokunrin ti mo fe gbe segbe mi bi bayi person our mom is about to call igba to wonu ijo mi nibi when he came to our mom's church baba mama ati awon egbe ati ona ni won jo wonu ijo nibi came to this church igba to wonu ijo yi when he came to this church won tesiwaju ninu idile ati daddy ati mama won and their dad and their mom be continuing the ministry won si bere si ni tesiwaju and he came and he grand baba won je olopa kini le kini ranki daddy na kini ranki won DPO ni won baba won je DPO ni gba ye ngba tan wa lenu se the police force he was a DPO sugbon odi ojo kan won bo latenu se ni ilu Sagam abi was coming from Sagam latenu se Ibadan ni family won wa family is in family family is in Ibadan but he works in won si ni accident he had an accident o ku ola loye kan ti de the day before you should have come tori wi pe mi ni adura pelu won because her mom had a prayer won lati wa pe mi pe awon o le de mo jo ni jo Thursday ti mo ni ki won o de ye she said you can't come that day won ni ka won lo sese kan pe awon lo fun operation kan they said you have to go for an operation won de lo fun operation ye wait for the operation operation ye na won lo ti won bo ni aro Friday for Saturday and he's coming on Saturday won de ni accident he had an accident won de ku and he died o ma pe odun mewa o ti pe odun mewa lodun ni July
claim is now. Odun ilo ye ka se odun mewa agba ti won jade laye. You have to do the members of this man. Ni last year ayawo won wa ba mi. Last year his wife. Olorun fe se odun mesan toko ohun ku. Say she wants to celebrate. Mo ni ko je ko pe odun mewa. Let it be 10th year. Laarin odun mesan ti oko re ku ye. Within these 9 years. Eto ti e ma fun won ninu ise olopa. The gratitude that should have been given them. Wow, fun won titi di aro yi. Has not been given up to this. Mama ye chemist lo shi to nta ogun nigba na. Chemist. E de mo omo merin ki obirin kan ko ma da toju e. You want to be taking care of for. Bi ere bi ere won je ogunrun. Like joke everything. Ko si nkan ninu shop mo. And there was nothing. Tori ya je nkan to feran omo. Because this woman really loves. Igba to ya mo pe mo labi yo lo loko ni. Amo ma mo ko da wi. Tori bi ojo ire ko ti pe 60 odun. Because she's not up to 60 years. Won de ni ori ofe lati loko labi oro Olorun. I'm going to worry because she has. Mo wa ni wi pe awon o le lo loko wi pe awon o le da won mole pe papa okunrin to wa laarin won. She says she can't leave her children. Gbogbo igun ju won lati ri eto baba won gba ninu olopa di aro yi won ri gba. All I effort to collect. Odun yi lo pe odun mewa. This year is the 10th. Iya yi o wa toju awon mo mere rin yi bo. Started taking care of these children. O bere si ni toju won bo. Taking care of these children. Nigba to di odun to koja lo. Last year. Ni ojo karun osu kejila. The 5th December 5th. Ibi ile ise die to tin sise won ti owo ye oto lati toju awon omo ya ti lati je mo. Coach where she's working, the money she's getting there is not enough. O wa ni wi pe a na omo yi se ohun pa pe yi okunrin ti o si nti oje ohun omokunrin ko si bi ti o ya se ohun o si le fe ko jale o wa lo ngba lati lo omo se buri soke. She says she becomes herself become a laborer. O de lo si orita kan lona kilo oruko orita ye mo da mi lohun ni Ibadan ni bibayi ni Oluwo o lo sise nibe. She says she goes to Oluwo to work. O ni pe owo ojo lo won mo ri nibe ye. She's going to see a daily work. To ba ti sise ye. And that she works. Owo ojo ti an ba mu de. Then she brings. Awon mo ti dagba e to wa ni school. Eyi okunrin wa, eyi okunrin nigba ti o sagbara mo, o ni pe won lo kose. And the main one. O de lo fi eyi okunrin ye si bi ise baba o n kose. And she let baba work and. Ti e ba ti de lojo, owo ye lo fi ma toju won. Yo fun an temi na lori ofe. When they all come. Ti mo so gbangba mo nse. When they all come back. She gives what nigba to di ojo karun osu kejila o jade le bo se mo njade nle o koja sibi to ti mo lo sise biri soke o ye won reti bricklayer ko wa mu won o re ni kankan awon yoku tan jo nsise awon lawon gba le lo awon lo ba dadi awon le ohun o loko ti o lo ba awon omo ti o bo nle ni awon omo to ma bo nle lo lo ba. She does not have anybody to come to body children. Oh, I know what to do. She said she's going to wait a little. Oh, Benny, you be talking to her. She was waiting. Àwọn kan dé wọn láwọn fẹ́ lọ ṣiṣẹ́ ní ìlú gbọ̀ngàn. Sọ́kè ẹ̀ ṣe ìwọ́n tún wọn wọ́ọ̀kì ní gbọ̀ngàn. Wọ́n jẹ́ bricklayer, àwọn oníṣẹ́ yóò lọ. Yẹ̀pẹ̀ ṣe ìwé yóò. Àwọn yòókù làwọn èèyàn lọ gbọ̀ngàn máa ń tà wọ́n. Onítòhún ọba lọ kò sí nǹkan táwọn ọmọ jẹ. Ó dẹ̀ tẹ̀lé àwọn bricklayer yẹn lọ sí ìlú gbọ̀ngàn. Nígbà tó dé ìlú gbọ̀ngàn tí wọ́n dé ibi ilé yẹn. Ó pe àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ń ṣe búrí sókè yìí. Yeah, they want to plaster the house. Ibẹ̀ ni bí táwọn ti fẹ́ ṣiṣẹ́. That's where they want to work. Àwọn ọ̀rẹ́ sọ pé àwọn ti gbọ́. And they say they believe they've heard. Níbi tó parí sí nìyẹn. That's where everything ends. Ṣùgbọ́n títí di àárọ̀ tí mo bá yín sọ̀rọ̀ yìí. Until right this moment, our home is talking to us. Àárín mọ̀mọ́ yẹ mọ́. We've not seen their woman. Tó bá di ọjọ́ karùn-ún oṣù kejìlá. When it comes 5th of July. Ó ló máa pé odidi ọdún kan. That's when it's going to begin. Tí mọ̀mọ́ yìí jáde lé láti bọ́ àwọn ọmọ òkú ọ̀run tí ń kó káàkiri láti bí ọdún mẹ́sàn-án sẹ́yìn. That she has left. That she has left these children at the. Kíni yẹn mi. That she has left these children is taking care of. Tí kò sì padà wọlé mọ́. And she never came back. Báyìí làwọn ọmọ yìí. They are these children. Ká mọ̀ parọ́ wọn di ọmọ orúkan. They became orphans. Kò sí bàbá. No father. Bàbá ti kú láti bí ọdún bíi mẹ́wàá. Father has died for the past 10 years. Ilé-iṣẹ́ ọlọ́pàá àwọn ò san ẹ̀tọ́ wọn fún wọn. Their rights were not given to them. Di àárọ̀ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. Till this morning. Ìyá náà dẹ̀ tó jáde bẹ́ẹ̀. And a woman too late. A ṣe bẹ́ẹ̀ àmọ̀mọ́ rí dàárọ̀ yìí. Till this morning she is not. Tẹ ẹ bá lọ wo orí àwọn fọ́tò tí ń bẹ lórí wọ́ọ̀ tèmi gangan. You check out for true among us. Ìyá wọn ń bẹ níbẹ̀ lára àwọn tí ó ń bẹ níbẹ̀ tí mo gbé síbẹ̀. Our mother is there. Our mother has. Gbogbo ìgbìyànjú la gbìyànjú títí. We tried all means. Àárín mọ̀mọ́ yìí títí di àárọ̀ yìí. You not see the woman till this. Àwọn ọmọ dẹ̀ wọ́n ti ń dàgbà. And children are already grown up. Àwọn ọmọ wọn gbá kámú. The children, they are. Wọ́n ń wá sínú ìjọ Ọlọ́run. They came to the prayer. Wọ́n ń tẹ̀síwájú nínú ìrìn àjò ìgbàgbọ́ wọn. They are still continuing their life. Pápá èyí ọmọkùnrin. Especially the male one. Mi ò lè dúró torí pé ó ti di géńdé. My mom cannot leave him because he's a daughter. Ó fèsì sẹ́bẹ̀rẹ̀ sí ní kọsẹ̀ rẹ̀. He has learnt his way. Ó ti wá súnmọ́ àkókò tó máa ṣe freedom. But now it's time for him to start. Mo mú receipt kan lọ́wọ́ receipt kan mo mú lọ́wọ́ bíbá ní lánì. Ẹ bá mi wá nu bíbélì láyé. O tobi bayi si bibeli receipt receipt ni ibiba ilo wa mo ti mu receipt yen bo lo se le ma wa be yen receipt ita gba ye o ti tu akoko fun omo ye bayi time for the child now
lati se freedom for him to awon nkan ti emi le so ke mo ko fun lowo ko lo ra na gege bi irinse what amount can give to him to buy a house tori pe o je ni ko kose baba because someone has been bad eni ko oya mo gbon bi baba mi pe generator si bi bayi receipt ti mo receipt e yo ngba mo ma joko bi bayi receipt en be lowo mi ni la bayi se mo fun eni ejo e ma binu o mo nbo receipt bi pink bayi gbe generator ye gbe ti pali ti pali gbe ti pali ti pali bi pink e bi mo fi yan lekan ba mu de wa wonu purse mi e wonu bag mi le okay mo fe ke ri generator yi ni se ti ri oya fogbon gbe jade soke gbe ki won eh eh e se oya fajade se ti ri generator yi oya gbe si pada oya generator ti gbogbo yin te ri ye this generator that all of you have seen emi ko ni mo ra o amount did not buy it owo te send si mi the money you sent to me ninu o send to second out of the money that you made mo wa ra generator ye fun I want both generator for mo ra ni daje kin wo mo ra ni 32,000 so spot 32,000 receipt re lele yes the receipt ma bo wa joko sit down oni o ti di gende it's not a grown up lati kekere o lo tin lu drum set in the church odo me it's a small way as titi di akoko yi o si duro up to now still with our mom oni okunrin laarin awon omo ye the only male child among the children oni mo wa ra generator ye our mom has posted generator loruko gbogbo eyin possibility family online oni mo possibility family o na ni mo ko sibe yin yeah is it anything mo ko pff PFF. Mo wa pe ni Possibility Family Foundation. Possibility Family Mo wa ko for Tope Nafiu. For Tope Nafiu. Oni mo wa fun ni oruko gbogbo eyin. Giving out to you. Ti e da toro ko bo fun mi lori program ye. Your time and your time. Ogba. Awon ni won ra fun o. They give me both this thing for you. Lati pe ara in to le ju ninu ni sere leleyi. What is the hardest thing about you? Awon nkan to ku kekeke. The other things. Mo gbagbo wi pe agbara Olorun yo ka ninu aye mi. I know genuine God will do. Agba shop ni o, a se glass ni o. Glass. Eh, a ra kini clipper ni o atawon kan to mo nku agbara Olorun ma ka. Sugar generator yi owo re tun yo. This generator the money came out of. Ninu owo te fun mi. Out of money you give me. Mo de tun ra fun omo orukan. And it's given to the orphan. You know what they're for me. Out of money you're giving to our mom. Nigbati mo lo kini fun kekere ti mo lo yi. Our mom was in this morning. Eri pe ko isi fa wa meji. It wasn't easy for the change to ku ye. Awon eyan ni pe amami oya ati oza koko to bayi yo eyin na e wa ara kile ni kila na. Eh laptop yo le mo gba wa meji atente to atani. Mo ni ko ke akoko e ki se akoko laptop. Mom said no it's not. Akoko wi pe ki aye tawa na ko nipa ninu aye awon kan. I left to have impact in something. Idire mo dupe lo gbogbo eyin ti e gbogbo eyin. Thank possibility you, family ni online mo mo riri yin I normally appreciate aye yin nipa ninu ise ranse mi owo yin nipa ninu ise ranse mi loruko jesu mi shaline dupe seju meji lowo won mo sunkun ore ti jasa yo ya dupe lowo gbogbo awon abiamo ko si bi pe won se o ya dupe lowo won dupe lowo lowo gbogbo ise olorun wa si asi lo ni church wa ti olorun wa si ni dupe lowo be ibi ti e ti mo fun mi agba nu ni o be ni ko jesu e so ya dide eri pe ko nsoro enu e so be se ri ye you can see is very shy person ipa mi ka gan mo lo akoko e lati dupe lo gbogbo eyan gbogbo eyan possibility family online mo mo riri owo te fun mi I don't really mo de promise yin pe ni te ba tun se ju be lo lola and if you do more than that mi o ni nawo yin ni inaku na be honest with your money and gbadura lori platform yi we are praying on this platform and se tori anu fun mi you are giving unto me mi ni kan ba ndana a je wi pe be yen mo fe ki ibukun ye ko mo ni ye that's your blessings I want oro lo so wi pe awa ti a ti gbala he said you that have been saved en ka kon me pe mi bayi mo se ranse lowo e dide fun igbala awon elomiran e ba mi si we Matthew kia kia me gbo ite gbebele mi lowo iwe Matthew 25 e ba mi si ire Matthew 25 wona si god already wa ti mo fe ka ire Matthew 25 e ba mi si se ti si ye mo e be lati fast 37 and from verse 37 e je ka wo nkan to wa nbe 37 e ma gbo o oni nigba na ni awon olooto yo da lohun wi pe oluwa nigba wo ni awari o e ma e je ki be lati oke ye dada 35 oni nigba na ni oba yo wi awon ti o wa ni owo otun re pe e wa eyan labuku fun baba mi e jogun ijoba ti a ti pese sile fun yin lati odo yin wa nitori ebi npa mi eyin fun mi ni onje ogbengbe mi eyin si fun mi ni omi mimu mo je alejo eyin si gba mi sile mo wa ni oho eyin si daso bo mi mo se alaisan eyin si boju to mi mo wa ninu tubu eyin si to mi wa nipa na ni awon olooto yo down lohun wi pe oluwa nipa wo ni awari ti ebi npa o ti awa fun o ni onje tabi ti ogbengbe o ti awa fun o ni omi mimu
nigba wo ni awari alejo ni ori oni alejo ti awa gba osile tabi ti iwo wa ni ohu ti ada so buo tabi nigba wo ni awa ti ri ti iwo si aisan ti a bojuto tabi ti iwo wa ni tubu ti a si to wa oba yi ora yo si wi fun won pe looto ni mo wi fun yin ni won be yin ti se fun okan ninu awon arakunrin mi won yi ti o kere julo eyin ti se fun mi se gbo bayi pe se gba ta ba to lo fi owo re wa ra fun ra moto fun mo mi ji o ki won o ki pe ki won o le ri wa no ti buy you use your money to buy car for ko si gba ta ba to fi owo ra re wa owo wa ra moto fun daddy ji o pe ki won o le ri wa no ti buy car for daddy ji o no ni gba te ba se fun arakunrin to kere ji as long as you have done it for the smallest ni eyi te se fun ise ranse this one that you've done for a month finish o ni pa lara omo kun ye e gbo gbogbo eyin te n wo mi yeah you that e o ni da awon omo yin le lojiji baba yi o ni reti pe o ma da awon omo le lojo na o ni accident. He had an accident. Àrin ọjọ́ bíi márùn-ún tó lóore ọ̀fẹ́ láti lọ hospital kò tó jáde láyé. In tó ń sọ ni wípé àwọn ọmọ mi fún ìyàwó ẹ̀. Àwọn ọmọ mi ló wí tó fi jáde láyé. Ìyàwó náà sọ pé òun tó ń wá ní táwọn ọmọ ó jẹ lọ. Dàárọ̀ ìyá ò tún rí mọ́. Nítorí pé ẹ ṣe eléyìí. Ẹ gbọ́ mo sọ di wo, ó di àṣẹ lẹ́nu mi. Lórúkọ Jésù. Ogun tí mú kéèyàn dán mọ́lẹ̀ lójijì. Kò ní ja gbogbo yín o. Ẹ dẹ̀ máa ma rí àánú gbà. Ẹ ṣe mo mọ̀ lóore o. Ìdílé láti òní wá lọ. Gbogbo ẹ̀yin possibility family. Ẹyin tí mo pè fún ara tèmi tẹ́ ẹ dìde. Ẹyin tí mo pè pé mo fẹ́ náwó yín dẹ̀ sì gbà. Mo rí pé àwọn kan ò lè pè ń bẹ́ẹ̀ lórí social media kẹ́ ẹ dá wọn lóhùn. Mo pè yín oníkádì àárọ̀ tí mo jókòó níwájú yín yìí. Aláti Zenit Bank wọlé. O lè mọ kéré lóòótọ́ oní 1000 oní 2000 bẹ́ẹ̀ ṣiṣẹ́ ni mo rí oní 20 oní 50 wà. Ṣùgbọ́n gbogbo tí mo ná kù náà kò pé 200,000. Wọ́n àwọn máa spend to remain. Gbogbo owó tó kù nígbà tí mo ṣo gbogbo tán. After I want to finish everything. Ó dín ní 200,000. Ṣùgbọ́n mo wá pinnu wípé èmi náà ò fi ṣe ipa rere kan ni. Èmi náà ò fi ma ọ̀wọ́n ọmọ ní gbàgbé ni. Torí pé tọ́lọ́run bá pè mí náà lọ́la ń kọ́. Ìyá bí àṣírí ti èlè láì ṣàkọ̀mọ̀ pọ̀ lọ́ máa pè òun lé àárọ̀ ọjọ́ náà. Ìdílé gbogbo ẹ̀yin possibility family. Eléyìí ti di àṣẹ. A mọ̀ ṣe lé lórí platform yìí. Ẹ ti di possibility family foundation. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ jó níròyìn. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ jẹ́ agbẹjọ́rò. Gbàtẹ̀yìn ọkùnrin náà pè yín sí o. Gbogbo ẹyin tẹ lóore ọfẹ láti wà ní ipò agbára. Ẹyin tẹ súnmọ́ àwọn mọ̀mọ́ mọ̀mọ́ lálá bíi mọ̀mọ́ wa Lákìjà bíi mọ̀mọ́ wa Fọlọ́runṣọ Lákìjà mọ̀mọ́ wa Tóni Bóvẹ̀ àwọn mọ̀mọ́ lálá yẹ. Orí ọ̀fẹ́ rè láti ṣiṣẹ́ fún Ọlọ́run. Ohun tí platform yóò máa wà fún lélẹ̀. Tí a bá ti rí ẹnikẹ́ni tó nílò ìrànlọ́wọ́. Èkínní mo fẹ́ gbé láti ọmọ òòjọ́ sí ọmọ ọdún mẹ́tàlá. Mi ò bá kàwé. Mo ní ẹ̀bùn òwe. Ṣùgbọ́n ikú ìyá mi ni ò jẹ́ kí n kàwé. Mo ní ọpọlọ. Èmi gan mọ̀ pé mo lọ́pọlọ. Ṣùgbọ́n ikú péyà mi tètè kú. O kó bá rin àjò ayé mi. Mo ti wá ní lọ́kàn wípé nígbà tí a bá ti wá rírú ẹ tá a lè ṣèrànlọ́wọ́ bẹ́ẹ̀ fún. Àìmọye àwọn ọmọ tẹ́rin kí tẹ́rin káàkiri gbòòrò yẹ. Ẹlòmíì tẹ́rin inú wọn yẹ torí common 2000. O ló ṣe di adigunjalè. Torí common 1000. O ló ṣe di dàkudà ní gbòòrò. Yóò bá sọ pé kékeré la ti pẹ̀ kan rò kó. Sọ ti tàn ẹ̀ ọ́ yà wọ́n náà fẹ́ bó èyàn. Láti ọmọ ọdún kan. He said, "Brought from the Ojai." The Omodun Metala. 13-year Ojai. Platform yi. Is this platform? Ta ba ri eni to ba ni lo iranlowo. Someone that needs help. Tojo oto ta wa di kojo oto. A mọ sáré dìde fún. A dẹ̀ mọ ṣèrànlọ́wọ́ tá a bá lè ṣe. Léa náà ìtẹ́bà lórí social media. Ẹnìkan ní Kogi State. Ọmọ rẹ̀ kú lórí bed. Nítorí wípé kò sí owó tí wọ́n lọ fi rògùn. Wọ́n jẹ́ wọn ò rí owó tí wọ́n lọ fi rògùn fọmọ yẹ. Ọmọ yẹ àtòbí ọmọ ọdún 14-16. Wọ́n gbé lórí social media. Mi ò sọ̀rọ̀ ẹ̀rín. Ọmọ yẹ dẹ̀ sọ̀rọ̀ àwọn òbí ẹ̀.
tori pe won je won lowo osu osu mejo ni kogi ti won ti won fun lowo idire baba riru ta ba riru iru seranse bi eleyi platform yi ma ma so eyin possibility family e de mo dide fun mi I will not be saying I no possibility family coming e ma dide fun jesu oluwa ta ba den to ni lowo kekere lo to la ti lowo kan rin yes you don't have a lot of money a ti lowo jirin sugbon kekere ye a se loju ese to e ba le n to lori ofe ti ko ni lo koja 20,000 30,000 if you have what to je o to that is true mi ofe platform e a fi ti e ya se it's not a matter of tribe bo je ibo bo je hausa bo je yoruba any tribe you are from a fi ti e si se no it's not by bo je muslimi bo je christian ti wa ni pe ka dide all our house is just fun ra pada okan for the salvation of ka de se kekere ti wa na mo lu akoko lati ki brother Joshua Igila ko ye ki pe won ni brother sugbon won like ka ma pe won ni brother gan ta ba ko gogo ye aye ifun daddy Joshua Igila give you all this word o to be mo ti ri ka lori social media pe won gbe 10 million fun omo benrin kan muslimi ni to lo fi se operation in India I have heard about him that he has given 10 million to someone for to operation with Muslim. Mo ko apere lara won. He's a good example. Mo lu akoko yin lati dupe lowo lati ko apere lati dupe mama Esther Ajayi. Our mommy Esther Ajayi too. Laipe yi won sise ranse ninu aye enikan nilu Ibadan bi baye. She did something for someone in Ibadan. Won royin owo ti mama ye ti enikan da gbe sile. Awon ti a de lowo ju mama ye lo wa. Awon ti se ranse won lowo ju daddy igila lo wa e mo gbagbe ipa awon akoni lori ile aye ipa awon akoni lori ile aye a sese bi possibility family foundation ni family is just coming eyin eniyan e ba mi tewo gba e mo fe ati leyin yin I want your support awon ti mo ti eni ki apa ase ana gbogbo yin lo ni nisin e o le pade omokunrin be pade lola e le damo iwo ore ti jesu oluwa nfe ni yin loruko jesu yo dara fun yin gbogbo bi te ti mu owo ye te na si mi olorun pe mi ma fi ibukun sibe e ni my name nigba ti awon kan ba nso awon kan to gbo lori social media e so mo pe platform ti ya possibility yato mo wa soju awon alaine ni mo wa soju awon mekan na ni mo de wa soju awon ti won ku oto awon ti won duro ninu ohirere awon ti won duro ninu ohirere bi e se ba mi soro babi ka bi mo se soro olorun lowo I was talking to you a mama kan be legbe mi bi there's mom here omo jo mi lo na she's the mean she's almost oko ti e na ti sun husband has died oni mo kede lara aro program ta ni ye ko le mo jade lo fun ise kede yin re lara aro she always go out for the evangelism yo mo ni e gba jesu o she always preaches the word leyin eleyin o si ma so wi pe after she says e wa fun e ani program possibility e wa e mo ka touch mi bi mo se nsoro don't touch her mama oni pe ka bless yo opo ina oni e bless e mo tori pojo mo ojo re sugba ke so wo to pa ni ngo fun tori pe mo fe na owo to ku sita because you want to spend the remaining mo ka ra fun tori pe o ti jan meji ti jan fa ni bayi because two of you have your benefit loruko gbogbo platform yi all bell of this platform mo gbe bi bo je pe ngo bo je pe ngo ni awon igbimo kaka ta jo nso to ni yi ti o si ni mo ri be mo binu o there's no one ti mo gba wipe e ti support I believe my mama support a fun ya opo yi na ni 10,000 I will go to give her oni ma ji kede lara aro yo kede ninu ojo yi she preaches gospel every morning opo ni ninu se ranse yi o ye dupe lowo won o dupe lowo yin mi o gbe ni to ma ko 10,000 wa ninu owo e ta pe pe ba gi so wa ni wo be loruko Jesu oke oke le mo lo o e ni pada di atoro je loruko Jesu e me lo wa 2 3 4 5 6 7 8 oku 2000 nibo ni oko eni sure me lo mo fe kun ni owo ye kin to dide nbi ko mo di pe ah abi 5000 mo awon ye ti e jeri mi na online ko mo wi mo owo yi o pe mo ma da pada ya mi fun mi 2000 eyan gbodo je olooto so gbogbo ti ba nse 1 2 3 4 5 6 7 8 9 e gba loruko awon online e ka owo ye lo wa nbe
ta fe nawo si. Even if it go to nisu. Ma wo ko ma lo be won lo wo. Olorun ti so fun mi. God has told am. Ko si ti mo fe se laye won mo se fun mi ni. Nothing that almost through the good. Idire mi ye bere mi o si bi lati kowo jo pe kin le ra moto kin le kole. Nigba ta se press night. Emi o ni da ko mo tori tin ba ti da ko mo to se nkan le se la won wo le fi phone le won kaaki ati fo ati fe Facebook. When I tell you talk to you. Ikan ninu awon ti a je possibility family. What is possibility family? Won wa ri ota wa. You look at our ota. Won wa ri wipe abi kan wa ri kini pulpit wa. So elected. Won ni pulpit wa e ti gbo. Said it old. She ti ni pulpit wa ni won lo ti gbo. Said it old. Won la won like e mo. Said it not like it. Won ni e pe bo se wa mo le mi na ri pogbo sugbon ko ti kan emi temi fi session temi fe fowo temi se po. Said she did the deal lot to do. Emi o fowo temi la pulpit emi fe fowo temi se nkan mi. Won lo da ki lo ba won na. Mo so fun aga ojo ti mo wa nbe le ni to ra lo send 100,000 si mi. Mama yeli pe ki lo bo na. Said go and go. E lo si asola ra pulpit ye. Mo wa lo ba mama ye na. I should be my home when there. Mo wa pe asola ra re. Mo wa pe mama ye si oye ku nbe. I want call you ma. Mo wa pe mama ye. I want call you ma. Mo wa ni mama. Say mom. Eh mo bo. Mo fe ka wo yan ri. Se ti di pulpit ye lo kan. Mo wa pe mama ye mo ni mama. Mo ni 100,000 na pe pulpit o. Is it 100,000 naira? Won ni kin duro nbe. Mom say she should wait. Won ni mo ma ri alati nisin. You see the alati. Ere ni mo pe. I want to touch was. Mo de ri alati lo to. So the alati. Mo ti ba won ra. He has bought it. E koluku ni o mo ri abugbe to ba ku bimbi ba ku si be se mo ri no te mo yanju e. Sugbon mi o ni gba owo ni bi kin fira kankan fun ra mi lai lai. Bi akoko moto ba to. Fun ra yin le ni pe kin lo gbe moto. Mi o wa bi lati kowo je. Mo fe ka sise fun Olorun ni. Mo fe ka sise fun Olorun ni. Mama ye mo de lo bara nto ni bo fowo ohun se mo ti fi se. O to awon wa ka ti use the money for shit. Lati aro ojo temi bi mo se je niyan. That's how mom is. Lati do sise Olorun ni. Work for God. Loruko Jesu yo dara fun wa. Mo ki wa lekan si gbogbo ta se o. Loruko Jesu yo dara fun wa. Adua wa de ma gba. Nto Olorun to fi pari ise ranse gbogbo ta se ko nlele niyan. What God has used to end me. Olorun o de ma fun wa. Change to ku e mo ro pe mami e lo gbe yin le na. Irin fun wa no ti. Ero ni Ebrando ni bo bi ni owo temi te ba fe fun mi so ko e fe fun mi. We money want to give am we give it out. Aso gbogbo aso ti mo lo fun program yen. Eyin le ra pon enikan lo ra to send yes. One put it and send them. Be ba ri awon art herimo lori mi nisin. Te ba ti ri photo re. When you send the picture. Awon art tin da bi obrela. Art la looks like come. Eyin le ra fun mi. E mama fowo yin ra ni. Tori yin le mu de bi art ki mo pe art kan ni 20,000 kemi kowo temi le. Among can't get well. Emi o le kowo temi le. Sugbon gbe ba da te ba wa surprise mo tan ni 20,000 to 25,000. Na mi le surprise. Ngo ori mi kokko se be na kin to ti bori. Awon. Ika mo le ni ko si ba ko 25,000. Ki lo ra to ba mi jeje 3000 ni o pari e. 3000 na o finish my tomorrow. Olorun awon ati 25,000. Let be at for talk. Iru eyan wo leleyi wo Olorun. O ka ra person it. For mo ba mo mo ko sori bayi na. Awon suka head. Mo wa tori mi bo. E ti ta eri sai. Ko si nkan ti mo fe se si mo. There nothing to do about it. Be ba ti ra ba won o lo. Well, I'm very bad. Sugba ke dawo ke mi lo fi ra ati 25,000. But you bring one together, I want to buy the. Olorun temi o ni je o. Bob him said no. Maybe see awon kan be ni ato ye pe se ba ri common 2000. Where there some people that where they sit to cost. Won ma yen lo for the osu kan ni. We praying God for just to be for a month. Loruko Jesu o dara fun wa. Shagwe o to. Onje to tun seku le. Aserasi ku eran ta to loku press night. Many meter for the press night. Amo bin mole yin ju edu apiran o tori ba wa se pin fajo do apiran to tun seku. Mo ba to fi ya mi lele. Awon ti fe pin won ni sun die kin ji ni. Nigba ti wo ji. Arugo jo ni pe laide lo gbo nje fa won ti wo ni ki opo si ana. Don give food to those that will not. Mole yin te edu o te fe pin. Oye lo gbe kete rice kana. Rice to ku oye lo ba nse. Oye fe lo ra take away abi bo ni. Go and buy take away. Mo ni ba ni mommy bo la won. Where are we going? Mo ni sabo ni sureti. Sabo gbe. Olu ani ka lo bu awon ti mo ni ki apa si anu. Ti n ba pe rain fun yen wa kunle fun mi lola. Oluwa la gboro jeran to ku yi. Rice to ku awon ara sabo na to je. Nkan bi ago mejo ni to gbe nbe tori pe go slow po. Mo n pon omo mi pe e mama dakun e ma ni ba won mo. Won la won ba won nbe won si ha fun won ni ko to to gan. Enikan wa ladua ri o ni gba. Ko sent to ko si ni adua ri o gba. Tori owo to fi ranse emi ona bọlọrun ti so bi gege bi Olorun se fe. God money you send go as one big spend just
de o adua ri o de gba Jesu Olorun lo fe nara re so ni won gba te ti se fun arakunrin kan ni gba mo wori oke lana yin wo le ba lori oke lana leye envelope ti mo fo baba another 20,000 mo ko soto se mo ko ko lori oke gbogbo wole ti apata mo hawo fun gbogbo won so pe aya adua adua yin o gba o gbogbo bi te ti rowo ko ni di o gbogbo awon wole ti apata ti won e mo ti won fi break only 1,000 only 2,000 only 1,000 20,000 mo de hatanu bagi ni bi mo se ha ore yin niyan loruko Jesu adua yin ma gba e de ri iyanu olorun ah ki la go so ago meja bo tinu a ka gba adua die ni adua re ti gba bere anu ni Oluwa wa ran mi lowo mama to ti gbe se ara se ko laya bayi ejo e ma gbagbe account number ti mo ni ke ba mi wa ye gbogbo yin te ba je redeem te wa ti e je possibility family e je ko kan mi la mo fe mu iroyin ayo wa ni ojo Friday wi pe mo ti send the owo ye I want thinking going that yes she has sent the money eh mo gbagbo wi pe ni gbogbo lo ta mo ye ba se graduation ton se yawo possibility family awa na ma wa ni be lojo na a de ma se ojuse wa bi iya fun wa lojo na bere anu oluwa je ki ra anu gba let me receive message iya possibility to gbe se de o mo to ti gbe se de to mo se oluwa je ki anu ti won fi le mo se oluwa gbe dide fun mi Oluwa la ona anu fun mi open way for me awon eyan tin jeri e lo wori wo lo wori kini mi to ba se tan mama kan wa lohun ti pese ise fun won ni US na wa lo lai pelu mi mama kan Canada lo wo se agbara to lohun se nu aye won e ma gbagbe isoru eyin ara Canada ti America lola isoru yin be lola oh my wonderful sister mama itan no go mo ri owo re lera lera mo ri gan god bless you my dear sister god bless you yeah. Mo fe ke so bi mo se le download ori yin lori online just the one you get to download your tori pe mo ri ko ke se ko ofe ranse na se bi ofe rin mi gan gan ni yo dara fun yin o mama shilo ni mo ba wi ye mama okay mama ogida susan yo da fun loruko jesu e pariwo oluwa didi anu fun mi mo nilo anu la Oluwa je ki ra anu gba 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 Jesu Oluwa wa Jesu Oluwa wa e ma gbagbe ifilo yi dada ma fi oruko oruko mama ye toro owo ni ibikibi bi enikan ba so fun mi wipe o n fi oruko mama Beatrice Susan toro wa Beatrice Elisha toro owo ma je ko mo pe woli wa o le ba o le dan wo ti mo ba bere mi e ni owo olorun ti o ba ni fun mi wipe ko mo ri orun ale re iwo dan wo lo fi oruko mama ye iwo lo fi bere owo lona ito mi o gbe kale pe ko fi toro owo mi o ni mo sese n wowo ti mo fe san sinu account ye owo ti mo fe san sinu account ye ti wa eh mo ki yawo mi dada ola ni ke jesu lo ba you are welcome owo ti mo fe san sinu account ye ti wa ko si lowo mi bi sugbo ti wa lori account ni ma transfer anytime ni 10,000 ti mo fi sodo pe mi no fi se be won fi se gbogbo eni mo sare ya gbogbo 2000 3000 lo ti ekun ni mo ko fun ya so yin lo gbowo mi pada lori account yin tori eleyi ma fi oruko ye gba owo bi eni kene ba de da ko mi fun o wi pe mo ni ko won o gbowo tabi mo send account pariwo le gbogbo yin le ma MTN number mi 34056175 ma fi oruko mi gba owo ma fi platform mi lo paro owo epe n bẹ lẹnu woli o woli to ba ni ko ladua ti o le pe ko ti ipe ke se woli sugbe mi e saba silekun be afẹni to ba bere mi o gbọdọ bọ nu orun ki n gboju sorun ago kan orun ago mẹta ki n se pe fun ọkọ mọ mu eleyun ma jẹmu kan ni mo gbade be ma foruko mi lo gba owo tabi ko fi toro owo bikibi si ma lo Beatrice Elisha lati gba owo ni ibikibi nigba to wa lo te awon owe envelope pelepele be kan to wa mo kaakiri ile ise kaakiri to ni wipe awon program kan online ni o ran yin
Come on, I sent you. Whoa, so the platform to where you? Sorry, I sent. EFCC one bell. EFCC. See, I'm worried because everything away. I'm waiting. La la la, we join one bell. A lot of people there. You have police. You have police officers. A lot. I want bag lawyer. Lawyers. You have chief barrister. Gbe giwa mu won pon won be pelu wa be ase wa yi giwa mu ifie mi to awon agba barista Mrs. Adegbite o n be pelu mi so ti o ba ro pipe ti o ba gbe o awon ti o rojo to je wipe straight ni ewon re mo ro ko le rogbon kan da si tori pori o to la wo duro si so mo ro pipe o ti ri ya kan ti o kawe to wa lo mo foko re tu awon eyan je dada mi o le jani ṣùgbọ́n láburo tó gbójúlé o ọ̀tọ̀ mo ní àwọn èèyàn lẹ́yìn má gbúrò pọ̀ lè bọ́kọ̀ tèmi jẹ́ o yóò sì dára fún wa ẹ jẹ́ súre fún ikọ̀ kálukú ọmọ rẹ lẹ́nu èyí tẹ́ ẹ ti ṣe lónìí gan ọ̀run ti gbà bí ẹbọn torí pé mo mọ̀ pé ó bẹ́ẹ̀ yẹn gan lójijì wípé ṣé n tóbìnrin tó dá wa dúró sí leléyìí tó bá dùn mọ yín náà ẹjẹ kí n mọ rí kó dùn mọ yín náà ẹjẹ kí n mọ rí láìkì àti inú pé gbogbo iṣẹ ìránṣẹ tí mo ṣe lónìí yẹ kó dùn mọ yín náà ẹ mọ ṣó lọfù ẹ mọ ṣó láìkì gbogbo ẹyin tó ra 19 over 2000 yẹn lọ wà ní ọláì pẹlú mi ọyẹ ẹ mọ ṣó láìkì ẹ mọ ṣó lọfù kí n rí pé àlóòótọ iṣẹ ìránṣẹ ọsán yìí ó dùn mọ yín nínú. Ọmọ èṣù náà tún lè farahàn o tẹ bá ti rẹni ó bojú jẹ tọ lọ sẹ́ndì ìmòjì tó bojú jẹ ọmọ èṣù náà ṣùgbọ́n èyí tẹ̀ ń sẹ́ndì lọ́ọ̀fù láìkì yẹn ní ìsẹ̀hẹ́ ó fi hàn wípé ẹ sọ̀pọ́tì mi ẹ̀yìn possibility family náà ẹ mọ àhàn lórúkọ jésù yóò dára fún gbogbo yín àdúrà yín ọdẹ gbà mo fẹ́ súre bíi wòlíì fún yín. Mama olúmọ àyànfẹ́ lẹ́dùnmarè wọ́n ní we send 10,000 to support possibility family foundation ẹ ṣe orí zenith yẹn náà ni tí ẹ bá wà ní lọ́wọ́ ẹ jẹ́ kí n send ẹ síṣẹ́ tó ti rí nígbà tó o bá ti gbé rọ́wọ́ ayé ọgbà lọ́wọ́ rẹ. Ibe lóòótọ́ mi nìkan kọ́ mo pera mi ló lóòótọ́ o ṣùgbọ́n o gbọ́dọ̀ jẹ́ àpẹẹrẹ tó fẹ́ ṣe màmá olúwàpù mi àyànfẹ́ ọ̀run yóò máa bù fún yẹn wọ́n mọ̀ pé ó kálukú ni ó mọ̀ pé òun tó gbọ́dọ̀ ṣe sínú àpò yẹn ojú mi ò lè tó lé haúsá kò lè tó lé ibo o kò lè tó gbogbo lẹ yorùbá o bí ẹ bá ti rí nǹkan kan tó yẹ kí possibility family kò dìde sí ẹ̀yin ẹ sá pé nọ́mbà tàbí kẹ́ ẹ send message sórí page wa àwọn admin ti máa rí mo dẹ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀ ìdílé má send message sí ọ̀dà sórí page tàbí sórí messenger lọ́dọ̀ mi má send nǹkan àṣírí síbẹ̀ sórí àti wọ́ọ̀lù mi ni o àti page ni o àwọn tí wọ́n ní kinní rẹ̀ lọ́wọ́ tí wọ́n ní access sí wọ́n tó tẹ́ ẹni so kò sí nǹkan àṣírí kankan kọjá wípé kájọ ṣiṣẹ́ ọlọ́run ok mama ọmọ legally a máa send account number sí yín sìn mú fún kejì ẹ wá kí n pe account number yẹn tá a bá rẹ tó bá fẹ́ ṣẹ́ gbọ́ báyìí tó bá fẹ́ ṣiṣẹ́ fún ọlọ́run ẹ ṣe o ni mo máa pe account number yẹn jáde nsìn zeni bank láti ló lọ́wọ́lọ́wọ́ mo máa pe jáde nsìn ó ní 100 36 70 834 ẹ máa gbọ́ 100 36 70 834 100 36 70 834 zenith bank mary ọláìdé òun náà ni account number wa mary ọláìdé julius mi ò tún padà pé wípé lẹ́yìn ẹni tí ń bá gbé wá tẹ ẹ bá ti rí iye tó wà lákàntì iye tó wà ń bẹ̀rẹ̀ ṣé o ń sọ̀rọ̀ abáyé kó lé lé lọ́wọ́ ìrànlọ́wọ́ tó jó ò tọ́ ìyàwó mi bímọ afẹ́sẹ̀ kó mọ kò tí ì sòwú ẹran kò ì sòwú ewé dúpọ̀ wà bá mi o ìwọ́ tó na ọ̀pá fóṣù mẹ́sàn-án o ti mọ n tó ìtàn o. You have committed car, you know what you mean. Àwọn kókókókó àwọn tá a fẹ́ sáré ma ta fẹ́ sáré pé akéné yìí nǹkan tí plasma pàápàá láàrin ọmọ ọdún kan sí ọmọ ọdún mẹ́tàlá láàrin ọdún kan sí ọmọ ọdún mẹ́tàlá ohun tá a bá lè ṣe iṣẹ́ ìránṣẹ́ yìí ó máa ṣe kì í ṣe yorùbá kì í ṣe haúsá kì í ṣe bọ́yá ibo gbogbo ẹni tá a bá ti pè ní ènìyàn yálà mùsùlùmí tàbí kírísítẹ́nì plasma yóò máa dìde a ó dẹ̀ mọ ṣiṣẹ́ ìránṣẹ́ fún wọn orúkọ jésù. Ma iye mo soto likayikle
jo pada si online bayi mo fe sure a gbe oga ipa to bori ipa a gbe oga emi awon woli agbara awon apostle a yin o fun ori ofe nla ta tun rigba iwo lo fun a lori ofe yi mo yin olorun ma je mu ipe mi to ba fi si mi lokan mi o le po jade iwo lo fi si mi lokan pe ara ise ti mo ran lo se niye pe mo fe kaye ti e na ko ni ipa kemi na je akoni laye kan ti mo wa o ya dide o leyin ta ti gbala e dide fun igbala won elomiran ayo arugo ojo gba ope wa adupe gogo awon eniyan to lo awon ton ri mi ri awon ti ori mi ri opo ni ori mi ri won ni mommy ati fi ye bayi ati fi ye bayi oro lo re wa so wi pe eni to ba fi kekere danwo to lo daada a fun ni nla kekere to fun wa on la wa lo yi oni awon possibility family online oni won loye oni awon possibility family foundation oni won loye emi mi ma gbe oga fun eleyi oluwa ada gogo ogo pada fun tori pe to ba fun wa lori ofe awa na oni le se nitori ori ofe to fi fun wa o la fi le se arugo ojo gba eyin wa ogo ni foruko re nje niyin ni mo duo bi woli olorun mo gbe owo igbagbo soke gogo eyin te dide oni ta leni na to fi fun mi temi o san pada oni ni won gba te ti se fun okan lara yin arakunrin yin ti o wa ni owo te da sobo ebi npa e fun lo nje ogbe ngbe fun lo mi ah ah o le ti se fun mi nje awa ti se leye fun awon ta ri pe won ni lo re loruko jesu lopolopo olorun ma je mu ipe mi o ya ko da pada fun yin e jesu bo ye pe mi nu okulu yin jibiti ni beti sona le ti sanye sugbon ile ikoko wa je jibiti o wa je to ma mu ere wa fun ni nje olorun to ma san fun awon eniyan lopolopo olorun to ma bi to ti le san fun emi na a gbe oju wa soke si o nitori pe oro re ologbe gaju oruko re lo oro re si ni agbara oro re ni mo gbe soke ni osan yi fun gbogbo okan ti won da toro kobo ati awon okan ti won tun ma se se account ye titi ta o fi dile lati lo si account ti possibility family foundation loni loruko jesu e o mo ra anugba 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 oda omi ki da okun ase olorun e gbo gbogbo eyin ti ona di ma awon kan wa ti won fe se bi won lere won fe se but in ti won ti so fun mi pe awon wa se won so fun pe ko si nkan kan mo ni e ma se won ni mo mi e send account number mo ni no nigba te ba ni e ma se fun olorun pe mi emi o se ranse olorun ti fun yan pe ya dada lo se lo lo in ti o ni ko lo wa ko fi wa se ara won le wa online won na fe send owo mo ni te so fun mi pe e ni se nilu te wa ye to ni pe wa wa la America e se o princess apinke afolabi won na ma support ministry pelu 10,000 naira god bless you ma ko to ni pe wa la America ki wa so pe dada lake lowo e ni pe ti o si to ba mi soro to nsunku o wa ni ki to send account number so pe o fe support mo ni no e je ko gbadua ke rise na nigba te ba ruse e ma o je pe wo ye amodun o je pe gbogbo program ye eyin le ma gbe ku ma ye wa dupe dupe baba kan na bebe an na wa ni online pelu mi mo ni mi o fe owo yin bayi adua ma fi ran lowo kan te fi fe fi se ye olorun pe mi ma fi la ona fun yin nje gbogbo eyin te woju oluwa fun iranlowo ise rere eyin te woju oluwa fun omo bi e ba le bo omo lomo losan yi bi e ba le dide fun awon omo ti baba awon ti ku awon oro lo de so wi pe awon ohun o se baba awon omo alai ni baba ohun o se oko awon opo e se oko fun ya ilosan yi e tun ninu e se baba fun arakunrin ilosan yi e dun ninu a je wi pe olorun ye to lu eyin te fi je baba ati oko fun awon eniyan won yi te dun awon omo alai ni ya ye ninu ta ma send owo ye si olorun ye loni o ya ko gbe idunun pade yin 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 loruko jesu mo ni ko gbe idunun pade yin ma imo soteli kayabi le mo tori ke ye ma sete ke ha emi o se le nira ti file nigba te yin ori mi te yin fi sile ko gbodo ni emi na lara lati le sile ko fun pe ko koja tori pe ki se owo to wa lakanti mi mo ma so fa awon omo mi ma ni ejeje ki fun ile ko we
le da kan ti temi ti mo ba ku ke bowo won ti mo mi mo so fun won ma ni e le bowo la kan ti mi ti mo ba ku o emi o ti nawo temi tan o e gba eko owe e je ki ko yin loju aye mi tori wi pe e le bowo la kan ti mi o le mo wo apon ton jiya ki ma le dide gbogbo eyin te dide fun awon eniyan te de tu won lara loruko jesu e ni ma ni laye lojiji eyin no ni do mo le o ni do mo le e wa dakun mo be yin eyin te wa mo ki mama fola sari olorun fe mi eyin ti e wa lori ofe lati sunmo awon oga oga olopa tenu won toke awon mo yi si di omo orukan e ba mi so fun won ni ile ise olopa a gbo nkan kan latodun mewa ko si baba mo iya na to jade lo lati lo se biri so ke ko fi gbo awon omo ye o de lo latodun kan ko pada wale mo awon omo bere na nbe nbe to je ki won kawe ikan ti pari OND ko le tesi waju mo o lo kose ni o lati lo mo kose tori pe o fe se change e ko sagbara e ba ni so fun awon tan ba wa te aye yin te ba sumo awon oga oga ni bi ase e n wo mi bayi e share program ko dodo won ki won san eto baba awon omo yi kan dakun abe won ni e be won ni enu awa mekunu otoke a mental te mole mekunu church mi mekunu ni mi sugbon mo gbagbo pe eyin eyan kan ti yi mi ka bayi wo gbagbo pe mo ti olorun ti fi eyin eyan la yi mi ka e dakun be na ni be ba de ti se fun won bayi won to dupe lowo ile si olopa won dupe daada wi pe won ti se eto awon omo yi o omo awon omo no to wa won wa dupe e jo omo ti do mo orukan won ti de igorita ti won si ti nilo owo ijo wa si re ijo oko ni e tun wo eyin le to ba mi da si di e bayi e wa dakun eyin te lenu doke awon nkan to ba ye ka ko wa bi ba ye ka yoju si a ko wa on ti bi ise bo laaro ojo kan ko pada si ilu Ibadan ni baba won ni accident o de jade laye ise ijoba lo se te ku o e dakun ke se party o to je wi pe awon ogo olopa awon olopa ni e wa si ku re lojo na ti an po bayi koda won ni ko me wa si se olopa won wa ni ko gba bata baba re ko gba fila baba re omo lojo na boya gba ti ogbon ogba tori tin ba be ni si pe yo si se olopa o yo lo ngun si se olopa o ti baba awon ku ti won fun letter won o si se olopa o idinu wo sugbon lojo na ogba bata ogba fila toro ke toro ni kan lokunrin sugbon ni se o ti ko bata ti fila bi kan o ni baba awon ku fori ju odun mewa ise ile ise olopa won si boju eyin wo awon mo nitori pe awon je talaka tori pe awon je mekunu tori pe awon je alaimi eyin te nwo mi e ba mi so fun won loke ki won ra wa mekunu lo won sale ki won o san eto awon omo yi eto baba won ki won o san loruko Jesu yo dara fun yin o adua yin o gba e o ra anu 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 gba laaro la isoru Canada ati America nbe e mo gbagbe mo ti n prepare program yin ni ose to bob ojo meta leri ara won ni fire fire invite awon eyan tag awon eyan e ra anu gba e ra anu gba e o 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 ra anu gba okan yin o bale ẹni dọmu ẹ mọ rọwọ mu ẹ mọ rọwọ yọ lórúkọ Jésù ò ní salai ni ogun ọrun yóò mọ di mímọ o ìwọ tó ń bẹ nídìí ẹrù rẹ báyìí ò ní dalẹ lójijì lórúkọ Jésù ò ní dalẹ lójijì ogun tí mú kí ṣe ọmọ kọ mọ sojú ìyá kọ mọ sojú bàbá kò ní já ọ lórúkọ Jésù kò ní já ọ lórúkọ Jésù kò ní já ọ lórúkọ Jésù ẹ ò ra àánú gbà ọ̀nà yín ṣe ọ̀nà yín là ọ̀nà yín ṣe ọ̀nà yín là ọ̀nà yín ṣe ọ̀nà yín là yóò dára fún yín ọkàn yín ò balẹ̀ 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 ẹ̀yin tọ́lọ́rùn òpè mi tó ti lànà ṣẹ́ eré fún yẹ iṣẹ́ yẹ kò ní bọ́ gbogbo ẹ̀yin tó ní ọ̀nà yín ò là ọlọ́run mi ti sọ fún mi pé áńgẹ́lì ìwù ti ṣiṣẹ́ lọ káàkiri ayé ó ní ẹ̀rí yóò mọ kọlu ẹ̀rí ni ìyá kan ó ní kò lọ sí interview ó lò pàṣì bẹ́ẹ̀ ni ẹ mọ pàṣì ni gbogbo ẹ̀yin possibility family online ẹ fẹ́ẹ̀lì mọ lórúkọ jésù bẹ́ẹ̀ ṣe pàṣì ni ọmọ yín ọmọ pàṣì bẹ́ẹ̀ ṣe pàṣì lọkọ yín ọmọ pàṣì ó láyà yín ọmọ pàṣì ohun gbogbo tó ti yẹ kẹ́ ẹ pàṣì tán kan bá ń fẹ́ẹ̀lì ẹ̀yin ọmọ pàṣì ẹ mọ ráàánú yóò mọ dára fún ojú òní tì owó òní tán lọ́wọ́ yín ẹ̀yin tó ẹ tọ́jú mi dọjú alẹ́ mi ní tí mò ń bọ̀ lamẹ́ríkà mò ń bọ̀ canada mò ń bọ̀ ní dublin mò ń bọ̀ ní uk lórúkọ jésù ẹ ò ní salai kò yé ni kò kú ọbẹ̀ mi lẹ́jẹ̀ lórúkọ jésù ẹ ní fọ́ bóò lè yóò ṣe máa wo ìkàkọ́ fọ́kòkò ọbẹ̀ tí òun jẹ́ ń bẹ̀ èmi kò kú ọbẹ̀ tèmi lẹ́jẹ̀ ẹ ní fọ́ lójijì
loruko Jesu iku gbono ni pa yin eyin woli te riranku e mo riranku sawon possibility family ma o si eni kene ba jise ranku fun o ti ba ti jetan loruko Jesu ko lo woku amen Jesu bi eni kene ba riranku si eyin possibility family bi ba ti jetan loju ese kiyawo ri oku amen bene kene ba riranku si eyin possibility family bo ba ti jetan ko mo ku mo lowo amen iku ke ngba to oro lo so pe ojo ori wa yoda bi ojo ori igi bo ba ti ri ku to ri po si o lo wa awon taya to ni alo erim o ko si lese o gbe si erin si o ko na si waju o kan owo o kan change e woli mo fi pe change nkan ne o si so di moto o so di lo serious boy lo serious le mo pe o so di ni mo sin o ni mori ni mo sin si yin o sugbon e gbadura bo ni mo sin mori si yin to ko ida po emi yin o lo a ma so wipe ori pe ori o ah ah bi eni kene ba to jise ranku fun o ko gba ku e ku amen be ni tori pe ku o ti bayi ni esin ma gba bi eni gbogbo eni tori ko je to ba ri ranku si o ti ba tin je fun o tan bayi ko gba iku ye ku amen bi mo se wa eyan ranku se mi o be n ba ranku si o ko yi ku ye yi le lori amen ah o ma ko ori Isaiah lo yo to lo ri ranku si Hezekiah anu lori gba ori elese kaya bayi ku yele kolon to jidanu eye ye o le riran ku olorun wa to so pe ohun opa yan ma olorun so pe lo jise ku to so pe mo to je mo mo pe eko ni nbe o ni kuku gbona amen omo ni ku mo olo o ko ni ku mo labe ayo ni ku mo lori emi ri ogun o rogolo wa ri ogolo dale yo si dara fun o ogun ni fe mi mi mo Jesu oluwa wa amen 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 praise the Lord hallelujah amen amen e wa o se ri mo fe lo bayi awon kan ko se si gba te lo mi e pe mi mo so pe program break nsin mi elomi o je nsin mi yo mi lo ko awon mi atenisa eni kan pe mi la go ko oru oni no o so na mo mi ni midnight today mo gbe o awon pidi sugbon ti mo fe so lele o na mo se da iwo to pe mi la ko mo so pe won so lori platform you dey come on that kind of so mo pe other room ni mo wa ni no you know she's in the other room other room mo mo ni ko re ni phone wa she's in the other room mo wa pelu daddy well she be da mo pe mi e sangeli e mi na no i didn't get you eyan ma pe mi ni ago ko oru o sa gbe she picked it hello ki lo sele ko wa abu Benny, daddy is in Colleg Benny. Daddy was mama. Because other room, more means in prayer room, other room. No, prayer. Mama, why not other room? Like, okay. There's in the room sometimes. Say, yes, and it's a block or many. No, it's in the room. It's in one solid layer. You know, I'm pretending, but when you're out of money, I go, can get to call you any wallet. What is someone in the room? S.O. Planet, it's here, do I live? Just tell her the kind of blind person mom will be. Must I go call you? She picked the call. Name's Hello. Said Hello. Ta mo mi e dakun e gbadura fun mi mo tin le ti pe mo ti fi call le ti pe e gbe call te ti e gbe lorugo kan ni gbianju ni yes you just try that you don't pick a call e lo gan gbadura fun yin God will pray for you mi mo ko sure fun yin God will pray for you adura yin o gba adura with you e mo gboran laaro the message le rem ti mo wa lagbara le wa mu verify mi mo se ya pa phone nu in ti e wule gbe silent mo pa tan yan yan ni just use e ti a je why e ma pe lagokun oru mo ko awon ya kind of time emi o ni ma so time te n ba wa ni other room fun yin no tell you time sugbon gbogbo wu mi mo le wa nbe when time she like she can be there hmm ipe ago kan e ya mo pe mo calling the room like don't call am e ma pe mi lati titi da ago mesan kola to bere pe to ba ti gbo ti an pe run ladugo re when you you dey awon ra america sinu yeah that look at ana ma yo lenu lorun lago ka ago kan ti an calling the room like yeah so ra yin o what e ja pa le laaro la let me tomorrow ale mi o si ni all me ni si ni other room this night you not been there nitori pe mo fe se show awon ara America ti Canada because she has program to play a room mo ma wa even the prayer so mo tori kin le ba wa digbi fresh time me ni sini other room me ni sini other room sugba leyin aleyin after tonight o le so pa ki se mo so fo ki to wa ni other room ni you should tell me what you do wo sa mo pe la go kan mo o ko in me na de ke oruko Jesus rada fun wa Jesus you shall be well with you adura wo gba mo mo bo se oga be ni a ri yanu olorun o laaro la kapade eyin ara America ti Canada let me tomorrow morning eh ka tete jipade let me very early tomorrow en rong o le leti o ni mami se ni leti kin ti en o le leti abe wa gbo ni mami se wa ni leti laaro la en o le leti mo so mo pe mo si ni ngo si ni other room la leyin eh your prayer room ni won wa ya pa le laaro la let me tomorrow god bless you god bless you I love you I'm love you but Jesus love you more huh Ora. Tu mano.
Sorry.